ló bá mẹ́jọ Jésù ṣàánú fún mi ló bá mẹ́jọ mi tán Jésù gbàrà mi rò tẹ́mi ọ̀kọ̀ọ̀kan bá parapọ̀ tán bá wá fẹjọ́ mi sùn o ẹ̀jẹ̀ rẹ ni kó rò bàbá kó fi dá mi láre nítorí náà Ọlọ́run ìgbàlà mo sádìá Ọlọ́run ìwòsàn mo ké pe ọ bàbá iná mẹ́ni kankan má ṣe jẹ́ kó borí ọkàn mi o agbára Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ ní kó dasán. Bá Sátánì wí nínú ayé mi o mo bẹ̀ ọ́ yé. Ìmọ̀ Sátánì ò ní ṣe lórí wa. Ó lè tìkẹ́ all is well, all is well, all is well. Ǹjẹ́ ẹ rántí ní last week Ọ̀túnba how are you? Ǹjẹ́ ẹ rántí ní last week Tuesday bó jẹ́ aríran kan tó jẹ́ pé mi ń fi ìran dẹ́rù bàyàn. Ẹ rí pé mo gbé update jáde tí mo gbàdúrà fún Ìyábọ̀ tí mo ní ẹni tó bá fẹ́ràn Ìyábọ̀ ẹ gbé fọ́tò ẹ̀kẹ́ gbàdúrà fún because gbàtọ́ Ọlọ́run fi ìran yẹn hàn mí but ẹ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí nínú orí social media I don't call people and tell them in tí mo rí ni but tí n bá rí nǹkan I will ask God in his infinity mercy to wave it off. To wave it off. Mo dẹ̀ dúpẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ kíkiní yẹn kóra jẹ́ kékeré báyẹn gbogbo àwọn èèyàn mo dẹ̀ sọ̀rọ̀ yẹn gbogbo èèyàn ẹ jáde iná ara wà níjó gbogbo ẹ̀yin tí ẹ gbé Ìyábọ̀ jáde nígbà yẹn iná ẹ̀mí ò ní gbé yín. Ṣé ẹ rántí pé mo nígbẹ̀gbẹ̀ gbogbo èèyàn kan bẹ̀rẹ̀ sí publish Ìyábọ̀ wọ́n pray sí lórí wọ́n pray sí lórí kọ́lọ́hún mọ̀ tẹ̀wá jẹ́ pé ṣé ẹ̀ bá tẹ̀ mọ́ ń gbọ́ pé téèyàn bá ti ń dàgbà èèyàn tó máa ń ríran ju bó ti lè lọ ní tí mo ti ń rí nǹkan ní Ọlọ́run ń dẹ́rù bà mí ebi ò láìkì ríran kéèyàn Ọlọ́run sì mọ̀ fi ìran hàn yẹn láti ọmọ ọdún 5 tó fi téèyàn fi ń lọ 65 inú mi dùn wípé àwọn èèyàn turn up gan even dọ́dọ̀ àwọn tá a ti rò pé wọ́n sí lórí social media pé wọ́n bá wọn ti ẹ̀ sí gbogbo àwọn èèyàn gbé fọ́tò Ìyábọ̀ Òjó wọ́n dẹ̀ pray fún àwọn míì lọ sáàmù fún gbogbo ọwọ́ tó ṣe kínní yẹn àjálù burúkú ò ní jálù yẹn ẹrù ẹlẹ́rù ò ní di tiyín lágbára Èdùmàrè ogun tọ́lọ́run bá ti ṣẹ́ lọ́lọ́run máa fi hàn yàn àwọn tó ń bá mi rìn tipẹ́tipẹ́ wọ́n mọ̀ pé àgbà tí mo ti sọ̀rọ̀ yẹn màmá rí nǹkan kan ni o but bó ṣe máa ń sọ pé wòlíì tó bá lóun ríran ẹ má fi dẹ́rù bà yàn ẹ ní láti sọ fẹ́ nìyẹn if tẹ́pọ́lù tán lọ́lọ́run bá pè yín ẹ gbàdúrà kí kinní náà kó má ṣe wá sí ìmúṣẹ yìí tó ń pè ní ìṣẹ́gun nìyẹn ọlá isaac ayé adúpẹ́ tí ò bá ń ṣe gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ gbàdúrà tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ náà lọ́jọ́ ìṣẹ́gun tó kọjá ìbájú bẹ́ẹ̀ lọ. ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ̀rù rẹ̀ ń bà mí o ọba tó ṣayé kalẹ̀ lórí òkun ebi ìwọ̀n tí n bá lo síkà máa fẹ́ ṣojú mi ṣáá máa fẹ́ tún ṣojú mi kí wá láǹfààní pé mò ń lo síkà yìí tún fẹ́ ṣojú mi ṣáá ẹ̀rù rẹ̀ ń bà mí ọba tó ṣayé kalẹ̀ lórí òkun kí n padà sí di síkà. Kò sí nǹkan kan mo rántí ngbà tá a wà ní kékeré tó máa sọ kí ló dé ibo mo wà mo yí kámẹ́rà padà kí ló dé tí wàá ṣe black kí ló dé tí o fẹ́ mọ̀ sọ mí sínú òkùnkùn ẹ wò ẹ jẹ́ ká máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run
ọ̀pọ̀ lápè díẹ̀ láyàn nínú díẹ̀ náà bàbá ka mímọ́ wọn. Kò dìgbà tí n bá gbé ìṣòro wá mò ń fi àdúrà ràn gbogbo yín ní ọwọ́ pátápátá. Alágbára lẹ́yìn náà. Tí n bá rí nǹkan kan tí n bá pe ẹni yẹn, mi ò pé mo máa yanṣẹ́ fún yín. No. I can't sọ pé lọ pray. Mo lè sọ pé kọ́ ẹni yẹn kó lọ da omi síwájú ilé. Ṣẹ́rí, mo bá dẹ̀rí tí gbogbo àwọn èèyàn publish Ìyábọ̀ borí adé ọmọ táyọ̀ yìí mọ̀ pé gbogbo yín mọ ṣọ́ọ̀ṣì lọ níjọ́ Tuesday yẹn. Gbogbo àwọn jókòó wọ́n gbé Ìyábọ̀ wọ́n ka Psalm. Ẹ rí i pé nígbà tí mo kọ́kọ́ publish ẹ̀ mo lo Psalm 91. Lo Psalm 91. Ń dùn mí. Ìṣerun. Ń dùn mí. Adúpẹ́ fọ́lọ́run lọ ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́ lágbára ètò ìwárí. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń kọ́ kiri tẹ nítorí donation ni ìmí ìlú mọ̀ọ́mọ̀ finá sí ni kí ló tẹ̀yìn náà ò try ẹ̀kẹ́ finá sọ́dọ̀ yìí wọ́n forí ti yín ràn wọ́n ni. Ẹ jẹ́ kí n sọ kankan about donation for you. Ìyábọ̀ ṣe ìyàwó ẹ̀ nítorí donation. Ìyábọ̀ bá ṣe lẹ́yìn nítorí donation ẹ ní iná yẹn kò jó púpọ̀ kódà ọ̀dọ̀ àwọn haters mi ti kọ́kọ́ gbọ́. Mo ń wo program kan máa gbọ́ iná ọ̀dọ̀ ẹ ti jó Mohbad. Kristi jọba rẹ̀ dé kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ fọ́gbó ipa ẹ̀ṣẹ̀. Ó yẹ kẹ́ mọ̀ pé devil lùsà ní òkùnkùn lùsà ní ogun tẹ́ẹ̀jú ọfà tẹ́ẹ̀jú tí ìràfẹ́ tọ́ ọmọ Ọlọ́run. Bíbélì fi yé mi ní wípé olóòmọ ń jẹ́ kí atẹ́gùn ọ̀fà kó fẹ́ lù wá. Tábà wo ibi tí Ìyábọ̀ wà ní ìsìn yóò jókòó ní máa pé alihamudulilayi hallelujah alihamudulilayi torí pé kí ni Olúwa fẹ́ kó kíyèsára ni. Táwọn ló sọ fún yín Mohbad ṣé Mohbad náà tún ti di fire brigade ni ó mà ga o. Mọ́mí takes vitamin C kí tẹ́ ń ṣe mí rò pé ṣìràn gan bó ṣiṣẹ́ ní pákó lánàá só mo wà stress. Bíbélì sọ yìí pé ìjì gbọ́dọ̀ jà tíjì bá jà sí ọmọ Ọlọ́run àmọ́ kò lè borí ọmọ Ọlọ́run. Just because Ọlọ́run kàn tẹ̀ fẹ́ gbọ́ thank you Jesus you are the owner of my soul. Alpha Omega you are worthy to be praised. Ṣé mo ń mú mi látàárọ̀ bẹ́ẹ̀ tó kó gonorrhea iṣẹ́ sọ́mà ni. In all generation there is no one like you. Because Ọlọ́run fẹ́ gborin ọpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Udumayo, how are you, darling? I love your articles. You are so current. Before anything, I always, if there is anything, I will always check your page. You are so current. You have energy for that work. While they were successful with sharing that part to Maria, to Udumayo. You are so current. So, ó di dandan. But tó lóhun miracle God. My God is a miracle God. Drink water, orí ẹ̀ ò dá mi lání. Torí heat mo ṣe ń drink water. Ó jẹ́ ọmọ mi. Ó jẹ́ àkàkọ́ ọmọ mi. Drink water. Dídìrín. Onídìí ike. You never fail. You will never fail.
ìwídù ẹ lè rí Ìyábọ̀ mu. Iná kínkínní tó ṣẹlẹ̀ yẹn gan-an kì í ṣọwọ́ ọ̀tá. Ẹ má mọ̀ fúnra yín kírẹ́díìtì. Àbí ò fẹ́ dá fọ́tà ni, àbí ò fẹ́ dá sẹ́fún ẹ̀mí òkùnkùn ni, ẹ wọlé lóye tọmọtọmọ. Abolórí burúkú ni, carelessness ni, wáyà ló sparkle tó lè ṣẹlẹ̀ sí anybody. Ilé Òjó ibẹ̀ ẹ tiẹ̀ máa gbọ́ nọ́mbà sọ ní tẹ́ni pé tínú yín dùn pé ṣọ́ọ̀bù ẹ̀ ibẹ̀ ní òní bísínẹ́sì torí mo wà confused o. Àdòtóṣì gist lover ṣé o ní rẹ́sítọ́rántì ni, ṣé o ní láùnjì ni, àbí láńlọ́ọ̀dù tó fẹ́ gba ṣọ́ọ̀bù ló fi náà bẹ́ẹ̀ ni. He has never failed, he will never fail. He will do what he says he will do. Hallelujah. He will do what he promised. Kí ló dé? Ẹ bá lọ sí ọ̀dọ̀ àwọn àjẹ́ tó ju àjẹ́ lọ. Ẹ mọ̀ bọ́ọ̀lù ọ̀hún wájú. Is she the first person? Ẹ mọ̀ dá wọn lóhùn. Yọ̀rọ̀ ẹ pé ìrora àwọn kan sọ, ìbá máa fi hàn ọ̀tá pọ̀. Ṣé Bàdìsá ò ní ọ̀tá àbí Collins tí ò ní ọ̀tá ń gbà lé wọ́n jọ ilé lójọ́ ìràwọ̀ ní ọjọ́ ìyẹn kò ní kí n gbàgbà púpà o. Anybody lórí iná ò ní jó wa. Ó lè jẹ́ mistake. Ẹni Mohbad ń jà kiri tí Mohbad bá ń jà kiri kó lọ gba justice fún rẹ̀. Kí ni tí wọ́n pé jùmọ̀ ibi ò mọ̀ gbogbo pé Mohbad tún ti di fire brigade. Ó ga o ìtẹ́ tí ẹ̀ fòkú ọmọ yìí gan bí ẹ lọ́mọ òun gan bẹ́ẹ̀ bá sí gan kò lè rọrùn wọ̀ Ọlọ́run kò lè rí ilé ayé gbé kò lè rọrùn wọ̀ ẹrù tẹ́ ti dìlé lórí tẹ ọmọ yẹn á dẹ̀ máa wò tẹ́ bá sọ ọmọ máa ṣẹ́jú pé ìgbà ọmọ tún ti náà bọ ṣọ́ọ̀bù wọ́n tún ní Mohbad ló ń jàtọ̀ tún ti náà bọ ṣọ́ọ̀bù. Ìran Yorùbá tí Ọlọ́run bá fẹ́ palẹ̀ ayé rẹ kókó pààyàn rẹ kójú earthquake pẹ̀lú iná kó rún gbogbo ilẹ̀ Yorùbá pátá kí gbogbo wa ká lọ àtẹ̀mí náà ká lọ tún yàn ẹ jẹ́ ká lọ tún yàn yàn níbi tó ti dà. Where's your empathy? Because lady yìí ò ṣe nǹkan kan fún gbogbo ẹ̀ tẹ́ ń pariwo ẹ̀. Where's your empathy? Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀hún ni yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa làwa bá dúró. Ó di dandan o. Kímọ́ kò máa gbọ́dọ̀ jọ. Ẹ̀sìnkí rẹ̀ mú thank you love. Ta ló sọ fún yín? Àbíṣẹ́ bàbá lábúlé ni ayé ò mọ̀ fi bùgánì ìyẹn gan rọ ibi gist lover ló ń sọ àkìṣe Ìyábọ̀ ló sọ ó lè dùn mọ́tò lè sọ pé iná jó ìyá ti mọ̀ ẹni tó ń jó tó bá ti sọ jẹ́ pé gist lover ní Ìyábọ̀ Òjó nù kó lọ sọ kété kò lè tẹ́ orí wọ̀rùn tẹ́ ń di ẹ̀fọ́ ara yín gbé. Dẹ̀ nípa ọ̀rọ̀ Ìyábọ̀ ó dàbí ibi gbọ́ tẹ́lẹ̀ pé Irish government máa fún mi lówó kan nípa assault lẹ́tà yìí dá nípa assault ìwé tẹ̀lé àti fi hàn yín kẹ́ mọ crop nǹkan tá a bá fi hàn yín náà ní problem ọ̀ ìyẹn nípa assault wọ́n assault mi nínú court ibi mo ti gbọ́ tẹ́lẹ̀ wọ́n wá write mi wọ́n tún wá send email sí mi wọ́n ní àwọn nǹkan kan for payment for compensation. Meanwhile ọ̀tá tí mo fẹ́ fàyọ ni pé oyin ọ̀tá ìbílẹ̀ rò pé ẹ ṣe ẹ mọ̀ pé rere lọ́lọ́. Tètè jẹ́ nǹkan díẹ̀ fún yín kò lè dúró. Wọ́n ní you have suffered harm, you are entitled to make a victim impact statement, and we need your access to your doctor
that treated you an economy Irish board ni o ti insurance la sì ń ṣe lọ́wọ́ kí ló dé ó dẹ̀ kó rẹ̀ lọ. Kí ló ṣe kámẹ́rà mi lẹ́yìn ókè mo tì í ẹ má bínú. Sorry, the loss. Tètè kò lè dúró. So the case is listed again for. Èmi ò ṣe mi ráyè kí n máa bá yín pè é kóòtù mọ́ báyìí. Ṣètìlì èyí tẹ́ ń lọ kóòtù fún àṣà ṣètìlì. Ẹni tó bá dé. Tẹ́ bá sọ pé ẹ̀yin lẹ ní kẹ́ Sábọ̀rù lásídẹ́ǹtì bí lásídẹ́ǹtì ẹ̀yin lẹ lásídẹ́ǹtì kò lè yé yín. Ní economic the list damage medical cost ṣètìlì nípa lúlù tó ń lo ìtẹ́jáde wọn nà nǹkan tí wọ́n nà ṣe medical cost. Psychologically ó yọ mí lẹ́nu o ẹ ké èèyàn 20 náà yàn kọ́ọ̀tì ṣe ti rí and the treatment received life change wàhálà ó change kéèyàn 20 náà yàn kọ́ọ̀tù nínú ilé ẹjọ́ ṣe pé èèyàn ará Amẹ́ríkà dẹ́ pé wọlé yẹ pé ká ní Amẹ́ríkà ni ipe Ireland jẹ gbèsè wàláì ebi ò dẹ̀ ṣe mọ̀ pé mi ìlọ́kan ebi ò tọ́ pínpín àbí wọ́n ṣe sẹ́ndẹ̀ sí ṣeré ok wọ́n sẹ́ndì PDF ìsinmi kí wọ́n òpin náà ẹnikẹ́ni tó bá dẹ̀rù mi ìwà lọ́ọ̀yà mi ti sọ fún mi tẹ́lẹ̀ ṣe pé Irish ló sẹ́ndẹ̀ sí mi Irish government ṣeré public ṣeré gbogbo nǹkan tí mo lù ṣe pàtà ṣeré public prosecution Ireland ṣeré ẹnikẹ́ni tó bá dẹ̀rù gbogbo bonítọ́lọ̀ bá fẹ́ iṣẹ́ rí ọ̀rọ̀ Ìyábọ̀ tọ́lọ̀ bá fẹ́ dá èkó lọ sí ní ìpadà yóò kàn tó ló ta of course tí nípa ọ̀rọ̀ donation tẹ́ sọ pé another donation ìwà rẹ̀ dà ní èmi mọ̀ bọ́ ṣe ń ṣẹlẹ̀ kí n ti ẹ̀ parọ́ bíi Davido ìjọ kan kí n ní pé ẹgbàá mi ò wọ́n làwọn èèyàn ó dàwó fún mi rẹpẹtẹ torí ọwọ́ afúnni ń gbẹ ni wọ́n ṣe ń fún Ìyábọ̀ èyí náà lọ́jọ́ lé yín níná ọwọ́ afúnni ń gbẹ sọ́wọ́ pé gbogbo yín wọ́n ń fún ní ẹ̀rín lórí GoFundMe kí ọlọ́bì lọ́wọ́ pọ́blíkì mi tẹ́ wá sí PDF yìí o ní the impact victim impact ó impact mi o I always lie on the bed and depressed psychologically actually thank you Ireland bó ṣe ìyọ 25 ẹ mọ̀ pé Irish government lẹ́nà ni kéèsì kékeré lẹ́pẹ́ ni mo tún ra ń gbé Mercedes mi lọ kò sí tó ṣe Mercedes mi lẹ́yìn èmi mo kàn ní èmi mo kàn délé mo rí i pé ọwọ́ ti dá sí 3 nítorí ara rẹ̀ àwòjẹ́ àjẹ́ ọlọ́ọ̀ máa ń tètè nǹkan ṣe nǹkan ni kò sẹ́ni kankan tó ràn kankan sí yàn ẹ má máa múnú ara yín dùn ìkan ní ẹ̀rí fíríjì nìkan lójó yẹ kí gbogbo ẹ̀ jó Holy Michael kó wá ló dá bàbá wá ló dá rẹ ó lọ́pọ̀ níta Michael mi wà ní báyìí náà Holy Gabriel kó wá ló dá ó ibo ni ìdá Michael mi bó mo jù sí bàbá wá ló dá rẹ Bíbélì ni mò ń bọ̀ kankan nígbà tí Lizzy tó máa parọ́ ó ní Ìyábọ̀ níjọ́ tí Mohbad kú ó ló wà nínú ilé rẹ̀ kó ló fọ ọwọ́ fún lọ́fun ọ̀rọ̀ burúkú tó wú ẹ̀ rí ó lọ sọ yẹn náà kọ́ọ̀tù
mo rò pé ọjọ́ tí Mohbad kú Iyabo was not in Nigeria. Kó bá tiẹ̀ wà Nàìjíríà olóòlò wọ ilé olóògbé lọ ó ládùn tó ó ní Gíslọ́và wá fi àdùn tó ṣe àtúrẹ́sì ó ló fọwọ́ fún lọ. It's about best. Nǹkan kò ní ṣe ní lágbára Ọlọ́run. I do pray a lot. Not pray like in bagging my, no, I do meditations a lot, let me say. Ẹ mọ̀ yìí pé bẹ́yẹ̀ bá ti ní ewu funfun tó ti ń dàgbà àdé lẹ́sìn ìgbà la máa fi ṣe December tàbí ṣe December ojú bọ́ sí 65 mi ṣe ọmọdé mọ́nà bó ti ní ẹ̀wẹ̀ ẹ̀yìn ojú mi kedere mò ń rí yínú mi rọ̀ gbẹ́rù rẹ ẹ̀mí òkùnkùn jẹun kedere mò ń rí abẹ́ ṣe rẹ̀ ṣe kedere bá bẹ̀rẹ̀ meditation tí mo cross ẹsẹ̀ mi báyìí tí mo ra cross ẹsẹ̀ mi ọmọ ọlọ́mọ láàrin èrò tí mo mú pẹ́ńtákù mi tí mo wà láàrin ẹ̀ ìyẹn pẹ́ńtákù mi tí mo ra mú yóò meditation is so powerful. Meditation is so powerful. The most painful the most part of all these people coming for Iyabo Ojo for no know majority of them never do lọ́rọ̀ wọ́n wówó ni. Padà bọ̀ Ṣọlá Olóyèdé ó mọ àwọn tó lówó jù lórí social media àwọn tó bá ń bully. Wọ́n wo kéèsì Akin yẹn. Ìwọ̀n àti because ọmọ yẹn wá depressed wà tó pé mi tó dúpẹ́ lọ́wọ́ mi lẹ́nu wípé tó náà àwọn ọmọ ní mi ń repeat show. Ní tí mo fi gọ́gà gbogbo yín ni. Mo ní bóyá kó lọ tanná sí kámẹ́rà fún ẹ. Kí wá tí nítorí pé èmi lè mí ṣe ń gẹ̀ yín lẹ̀ ha. Kí wá wò pé gẹ̀ tún sọ̀rọ̀ mo fẹ́ kẹ́ ẹ ha. Kí wá tún no I don't work that way. Tí wọ́n ti sọ tèmi tán mo ti move ni. Bó ní gbogbo yín tẹ́ ẹ kò sí ní tí ń bá interview èèyàn máa wà viral gan. Àwọn àṣekọ ṣẹ́sá bọ́ọ̀lù ló yẹ kọ́ yẹn ìyá aláya yẹn ọba wọn bá. Àní ìyá aláya yín ìyẹn akúṣe olóhùn. Èmi làgbà blogger tó ń sọ lọ́wọ́lọ́wọ́ aláì no rival. Níbi sọ no rival. Ẹ̀yin náà bá bá. Wọ́n ní wọ́n ń gbéṣẹ́ public figure ọ̀bọ kì í ṣe celebrity wọ́n gbéṣẹ́ rà fún ẹ̀yin táwọn mọ̀kò lóyún ló di ọ̀yẹ́ yín rádaràdà lóhùn. Nígbà tá a ṣe ti làǹdẹ̀ tútọ̀ díẹ̀ náà ẹ mú gbogbo ẹ fọ́n dání bí kí ló dé iṣẹ́ kan náà tó ń bọ̀ èmi ò mọ̀ fún yín láìsàn mi anyway bò ń jẹ́ kẹ́ ẹ boost page yín ni àmọ́ tí máa rí yín gbámú lórí YouTube yẹn ni gbọ́dọ̀ ríṣẹ́ mi bẹ̀. mo yẹ káwọn kan tí wọ́n ẹ ṣe bí ẹni pé ẹ̀gbọ́n tí mò ń wí bẹ́ẹ̀ mọ́ wòrí mo busy látàárọ̀ ni n bá gbé laptop ní ìsìn wà láì máa strike YouTube whether you block my channel or you don't block my channel mo ní fóònù tó máa fi ọtí dá channel lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ tẹ̀mí ò gbà kọ́ bọ́ọ̀lì lórí tó tún yẹn ń jẹ lórí kí ló dé ẹ̀dẹ̀ mú gbogbo iṣẹ́ yẹn kí ni má ti bẹ̀rẹ̀ ìgbà tá a ṣe iṣẹ́ Zazuwere àti ìyàwó ọbọ̀ Ọ̀yọ́ ẹ sì mú gbogbo iṣẹ́ mi ẹ sì pè dání ẹ̀dẹ̀ tí iṣẹ́ sábọ̀ ló yẹ kan gbé wọ́n pé bọ́m̀bà lèmi ó yìí tì í ni ọjọ́ yìí wọn bá gbé wá torí voice tẹ ẹ ni èèyàn lára kàtàmọ́ kò lóyún lóde Ọ̀yọ́. Kàtàmọ́ kò lóyún lóde Ọ̀yọ́. Everybody tẹ́lẹ̀ kan pé wọ́n ó lò láìkì yẹn sábọ́ọ̀dù pé tó bá ti fọ́n síta báyìí ó ní màmú ebi ò ní ìdí ṣé tí wọ́n máa lọ TikTok pé ó yá no ebi ò ní tẹnu mọ́ṣọ́ one shot ni gbogbo wọn na I watched that interview ma 3 times it was great thank you Ezekiel Moses thank you sir. Kí ló dé ẹnìkan náà bá sọ pé ó ti jẹ́ pé Tẹ́sábọ̀ lórí TikTok mo ti ń gbọ́ wọn nínú bọ́ọ̀sù Tẹ́sábọ̀ bá ṣàtìgbéṣẹ́ wá wọn á dẹ̀ dá gbogbo ìgbà tí Lizzy máa sọ ó ní kó má lọ fọ́ ó ní Gíslọ́và ó ní Gíslọ́và ló gbéyàwó Akínọlá ẹ̀yàwó ó ní tó pé wọ́n fẹ́ fi dàvátì ẹni tó pa Mohbad ní ọmọ yóò nà má ọ Lizzy Anjorin ò nà má mọ́ ó wá ní kọ́ máa báwo orúkọ ó ti fọ́ ìyàwó Akínọlá ẹ̀yà yẹn ó ní
Chief Mrs. Ajẹgbẹ́ láàrọ̀ ògiri. You're not funny. Ọmọ ọlọ́mọ ẹjọ́ pọ̀. Ìyá gbogbo aṣọ tó ti wọ̀ lọ́pa tó yá lù ń gbàǹjọ. Bísí gan ti slow. Ìbá ti gbé gbogbo àwọn gáùn tó fi hàn yìí ó ti fi ya fọ́tò rè dáadáa. Ó yá ń lu gbogbo ẹ̀ ń gbàǹjọ. Bó lè bi tí wàá ráyè kí n mọ scroll up. Gbogbo ẹ ló ti wọ́n bí pé gẹ̀tẹ́lẹ̀. Aṣọ wo ló rán? Gbà tó tún sọ ó ní gbogbo aṣọ kaba tó hùn fi hàn yín gágá gẹ̀rẹ̀ yẹ lẹ́sìn tó fi hàn ó ní kì í ṣe Nàìjíríà ló ń ti rán. You're just a clown, to be honest. Kí nǹkan máa mú ẹ ṣeré ni. Á dẹ̀ múra kankan. Ẹ mọ gbẹ́rí yẹ̀ tó máa ń wọ̀ lọ pátí ó ní kì í ṣe Nàìjíríà ló ń ti máa rán. Ó ní Italy ló ń ti máa lọ rán. You just watch her to wipe away the time. That's all. While I was busy at the shed, mo kàn fọ̀rọ̀ ẹ̀ ṣe wílẹ̀gbẹ́ kan mo dẹ̀ wipe away time. Ó ga o. Olóhùn ti sọ pé Gistlover àti Esabod ló máa balẹ̀ ayé gẹ́ tí mo ti bàjẹ́ already. Ṣé ilé ayé tòrò ni? Ìbí gan mo dájà àlẹ́ láàrin Iran àti Israeli. Ọmọ tí ń kúnjọ súná ọmọ pa òbí ọ̀sán tó bọ̀. Wọ́n ń pe wèrè ni. Ọ̀rẹ́ ti sú gbogbo èèyàn. Wà á rí pé tó bá ti kọ́kọ́ wọ láìṣẹ́ àti ẹ àwọn èèyàn àwọn òrùbá nǹkan tuntun ló ti ṣe announcement ibi tó ní self confidence dé kí n fẹ́ jáde rí ìsìnkú àwọn new blogger ló ń ṣe yípa I'll be out at 10 p.m. I want everybody to join me. No. Lack of self confidence ni. Anytime mo lè fò jáde ní òun ṣe pre announcement. Tí wọ́n lọ gérun mi báyìí ìsìnlẹ̀ kán tó máa mi ṣe blonde padà síbẹ̀ bí lè ní kán ṣe ní pink àbí purple. Ayé ti bàjẹ́ Lizzy. Àgbà tó tún gbẹ̀ǹkùlé wọlé bó tẹ ọlọ́mọ fi kan gbà kan lọ́wọ́ rẹ̀ ọlọ́run gbalẹ̀ lọ́wọ́ rẹ̀ wọ́n tún gbé ṣọ́ọ̀bù padà. Níwọ̀n àwọn wa tún ti gba ṣọ́ọ̀bù yìí ó tún bọ́ ní àǹtalẹ̀ ọ̀kẹ́ wọ́n ń gẹ́wọ̀ Nàìjíríà wá ń tí ò bálabàlá. Ṣé ò ń ta kírímù ni? Ebi sórí tí bá ń wú ẹ̀mí ń wá nǹkan kan tí màá fi mú ẹ̀mí tí ó fi dáràn. Tó bá bí aláyẹ rí Lizzy sọ nípa iná tó jó ṣọ́ọ̀bù Ìyábọ̀ lọ làákùkù wá gba ìlàjẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tó ń pè ní Gistlover àná tó ń ṣe actress. Tí n bá rán ẹlẹ́wọ̀n pè mí lọ́mọ àlè tí n bá rán ẹlẹ́wọ̀n ní ẹ̀wọ̀n kí lè ilẹ̀ lánàá kó gbé mi rán ẹlẹ́wọ̀n. Wàhálà ò mọ̀yàn tó mí náà jẹ́ ọkọ̀ máa ń ṣàkárà ni. Àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan tó mọ̀ wọ́n dẹ̀ ti ganu mú ṣòro. Ó ṣe máa ta pọ̀mọ́ àbí pọ̀mọ́ ó ṣe máa ta rodo gan. Àwọn kó lọ fọ ẹsẹ̀ lóṣòdì because àtúngbọ́lé ní pé ẹran mi létí rìsíìtì mò ń kọ́ rìsíìtì kò lè dáa fún makeup tó fún ẹ ní concealer tó ń lò wọ́n ti júwe orú ẹ̀ fún mi mo ti rà. Ọmọ dédé ó dẹ̀ wọ pátá o ẹ pé jọ́ǹpà lọ wà ọlọ́run ní fòbò rẹ sílẹ̀ fàyè mọ́ dẹ̀ fún ẹ ní concealer tó ń lò ìgbà tí makeup artist yẹn tó sẹ́ndẹ̀ sí mi wọ́n ní kó máa wọlé pé máa rà mo wá lọ sí boot mo lọ rà tí kinní ìbá ṣí ẹ rí i pé di mi lẹ ti kẹ ok owó dàpọ̀ wà nìyẹn jẹ́ yíyó kámẹ́rà torí ìdí yìí ó gbọ́dọ̀ ṣe. kẹlẹ́nu ṣẹ́nu rẹ o èmi náà concealer mi kinní yẹn wọ́n ń tà ní boot ó dà pé tí mo lò níjọ́ Sunday wà ní bathroom ó fẹ́ dàbí kí n ṣe báyìí ló wà
èmi náà rèé táyé ẹ̀rí jò ó ti fẹ́ gé mi gẹ́ o man ẹ̀pẹ́ tán níwọ̀n lè kẹ́rù arúgbó tán irọ́ kì í ṣe yẹ ò ní ẹ̀pẹ́ mi tí ì ga intelligent lónìí èmi náà rèé mi mọ̀ pé mo ti kámẹ́rà slide jọ intelligent lónìí ṣètìrì ntọ́ lónìí ṣètìrì olófin bò wájú orí ẹ̀ olófin bò wájú orí ẹ̀ ẹ jẹ́ lò fún mi kẹ́rì ọlọ́run kẹ́rì àwọn tó ń ṣọ́ Lizzy Nàìjíríà àwọn ilé 2000 ọlọ́run tó gbójú sí ọ̀nà ìgbà wọ́n máa pè mí ọkọ mi wheels everywhere gbọ́ màmá ṣí everything ntọ́ lónìí tó bá ní pimples bí mo tún jù sí ọlọ́run ti ṣe o ṣẹ́rí èèyàn máa fi ń láì ní ibi tó bá ní pimples ni is a concealer kit ni tó ń lónìí jọ next time bá mi mú wipes rẹ bá mi fi ṣe báyìí yẹ ká o. Ìtú ọmọ ọ̀tá tó lùbẹ̀ sí but tí o bá lówó lọ́wọ́ tó bá yẹ kó lórí ire ní tó ń ṣe lórí ibú fẹ́ jà fún Mohbad gba sáǹsì tó dáa tó gbóná ìbẹ́yìn lẹ́ni bá ní rẹ́ gbà fún bàbá Mohbad kí ló tó wá kí wọ́n ń pè yín ní jagunjagun orí afẹ́fẹ́ wọ́n ń pè ní jagunjagun orí afẹ́fẹ́ ojú òde tiẹ̀. I swear to God, I will look by Richard. I swear to God, I can't wait having that woman in my life. I swear to God, I can't wait having this woman in my life. Just love her. Ṣé Lizzy? Torí kò àti ìyẹ́ pé iye ẹ̀fẹ́ kúkú ìjìjì ìyẹ́ mi ló ń bá yàwó lọ́pẹ́ Richard. Ó lè have ẹ̀ náà. Òun àti Láti ò fẹ́ ra múnà. Ó lè have ẹ̀ mi rò pé àgbà tó fẹ́ sórí burúkú èmi kẹ̀. I can't wait to have that woman in my life. I love her. Kì í ṣe mi ló ń bá wí ẹ mọ́ọ̀bù kì í ṣe mi ló wá Lizzy kó fẹ́ ẹ rí pé ẹni yẹn commentator ọ̀dọ̀ ẹ̀ ni étà ni Awólọ́pẹ́ Richard yẹn lọ́gbàmọ́ lọ́dọ̀ yọ Láti gígólò aláṣàbí mi kò ní kúlù fún yàrá ìyá ẹ̀ awórókó àwọ̀ká ni ó pàyà ẹ̀ ta ni ná ṣé kìí ṣe Richard náà tún ni ríṣì bí ìwà Yusuf orúkọ ẹ bó ti bú yàrá yà àṣeyọkọ mi mò ń bú ríṣì ẹlẹ́pọ̀n kòkó ẹlẹ́pọ̀n common gate mo ṣe dínà kan lénìí ra ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ nínú yàrá mi ni mo ṣe dínà yẹn nínú air fryer ó ga mo ní English food mo fẹ́ jẹ ní wíìkì ṣẹ́rí yìí tó lè jẹ́ tán English food mo fẹ́ jẹ ní I'm fed up of my ṣẹ́rí mo lọ lóòdù èmi ní stick pie ẹja fish ṣẹ́rí kidney pie gbogbo ẹ̀ mo á fara balẹ̀ yá kí ni wọn lọ tó bá di next week ní ìsìn á tún bọ́ sí iyán àti kíni to be honest mo máa ń prefer English food ju iyán àti gbogbo but I just love ìtí ojú ìṣẹ́lá jẹ́ tí mo fi bínú lọ ra English kíní yẹn ni pé ògúnfe ni mo máa ń like me like a beef gbogbo restaurant Dublin mo dẹ̀ pé pátá wọn ò lógúnfe wọ́n nítorí iléyá tó kọjá kí ni iléyá ní í ṣe pẹ̀lú ògúnfe àwọn tó ń supply lọ lé ọdún me and I don't really like beef bẹ́ẹ̀ tí mo ṣe like beef ni wípé mo máa like beef tó bá ní iṣan tẹ́ bí mo ṣe kíní ẹ wo bí tọwọ́ mi wà ẹ má step awé òbò mi mo fi ń ṣeré ọwọ́ mi ni awé òbò kan ni mo ra ń ṣe ródóródó mo ń fa mi mọ́ wáyé ẹ wò ẹ ṣàdìpọ̀ ọwọ́ mi wà níbi ìdí mi ṣẹ̀rí mi ìwọ pátá mi ìwọ ṣòkòtò top kékeré mo wọ̀ ṣé bí mo ṣe wá sùn yìí
mo wá mú ọwọ́ mi mo wá fi ń pàtì àlàwé òbò mi méjèèjì ẹ bọ̀ bí wà tó pé kó fẹ́ wọlé látẹ̀gbẹ̀ṣẹ̀ rí bí àpò ti mọ́ mi lára ẹ rí lọ kí n bá tó báyìí ẹ rí ẹ mo tí mo fi ń fọwọ́ pọ̀ bò mí tó pé kò yọ omi mọ́ mo lè fọwọ́ mi hàn kò yọ omi mọ́ pé mo ti dàgbà ó ti gbẹ fúrú kò yọ ohun kankan mo wá mú ọwọ́ méjèèjì mo fi ń ṣe pátìn mo fi àwẹ́ kan sókè mo fi kò mọ ẹni dá fún Facebook tó bá nù nudity o kí tó bá nù nudity gẹ́ ń fi hàn wọ́n òbí ológi nǹkan kò lè sí lọ́wọ́ mi òbò mi gbẹ gan ń ti gbẹ sí pé bó ti sọ mi pé tí n bá kú ẹ̀yin lẹ́wẹ́ mi gẹ́ mọ́ sọ̀rọ̀ òbò mi lójú yín ìgbà tó yín ẹ̀ ń ṣe lórí burúkú ẹ̀yin nǹkan olùṣe ẹ̀ very ugly ọlọ́run gògùn tí mo ń fokó olóko àti kíní kẹta ló dóko gòǹgò rí ta ló dóko tó dóbò kíní kan rí fóbó ẹ̀ṣẹ̀ sampo olùṣe olóbò pẹ̀yìnkẹ̀ olóbò gáréèjì olóbò kántánkàṣù ẹlẹ́nu pẹ́tẹ́pẹ́tẹ́ ṣe bó tẹ̀ ló máa dá gomi padà ó ti fi gẹ pẹpẹ nínà má dùn mí pé mo fẹ́ ní sátífíkẹ́tì pẹ̀lú ẹ̀ Yínká olóko gbà ló bá dá orí aago mi torí mi sọ pé mo fẹ́ ní bọ́ọ̀mù sọ pé mo fẹ́ ní bọ́ọ̀dù pé mo fẹ́ lágo wọ́n ló ṣe ṣáàtì ẹ fún mi lágbọ́n wà báyìí dé olóòlòpó máa dá padà tó o bá dá padà wàá fi sọ ọmọ nù o gbọ́dọ̀ dá aago yẹn padà designer research ni má gbàgbé orúkọ ẹ̀ṣà kì í ṣe hublot máa try láti bèrè orúkọ ẹ̀ máa wo yé mi orí ẹ̀ burú ni kó dá aago mi padà èmi ò fi aago mi cruise ó ń ṣe bẹ́ẹ̀ di mo fẹ́ ní designer research ó mọ̀ pé mi ò ń lo ìṣá research gbogbo àwọn designers máa ń lò mo dẹ̀ tún bẹ́ẹ̀ fi certificate sí nínú box ó wá sọ pé ó fẹ́ dá padà ó ra aago fún òun fẹ́ dá padà ó dẹ̀ dá padà mo ló ń jẹ gbaná olú ò jẹ gbaná ó gbọ́dọ̀ dá aago yẹn padà ó dẹ̀ lè rí fake ó gbọ́dọ̀ dá aago yẹn padà bó ṣe ọdún mẹ́wàá lé ní màmá sin lórí burúkú ọmọ òṣè ó dẹ̀ ni mo fún ẹ ní £200 mo fún ẹ níyẹn ọmọ iye owó tí mò ń ha lójúmọ́ ṣá ṣé kí n fi yí mi yẹn ọmọ iye owó tí mò ń ha lójúmọ́ mi mo máa ń $1 million mi ò ṣe general give away money irú ènì ní ìsìn tí a ti bọ́ sí yá ènì owó tí mo há $700,000 mi ò fún yàn ní $10,000 kì í ṣe ní $150 mi $300 ó lójú o ẹ má bá mi pé your children is sick yìí ní kinní kan sick èyí tẹ́ ń gbowó oúnjẹ ní Dublin yìí ẹ̀ ń gbádùn wọ́n sì ń fún yín ní free TV license mi mo yìí resist ẹ̀ ṣe nìyẹn tí mo ṣẹ̀ sán orí inú ẹ̀ ẹ̀dùn mo kó síbẹ̀ yẹn and entitled owó téyò ní jẹ́ ẹ̀ṣọ́ oríire kò lè jẹ́ ẹ̀ṣọ́ oríire social welfare kò ní jẹ́ ẹ̀ṣọ́ oríire ṣé n fi TV license mi hàn yín ó jẹ́ tó ń ti àwọn wèrè tó ń ti sọ́ di 180 ó ní ṣẹ́rí tí n bá tẹ̀ fi gbogbo nǹkan hàn ṣé nọ́mbà nìkan kan hàn kí n bọ̀ sálẹ̀ bí ṣẹ́rí transfer ṣẹ́rí ẹnìkan ní 200,000 ṣẹ́rí ó bá mi fún ẹ bó ṣe bí ṣe máa ń bù fún mi ni ìkànnì 150 ṣẹ́rí 150 ṣẹ́rí ọ̀rọ̀ fowó ra ìpèsè orí táwọn ilé ilé ṣe fún mi yẹn mọ̀ but okay $500,000 kan wọlé fún mi mo ní pé kan mo háyàn olówó tẹ̀rí tí mo send sáwọn èèyàn ẹ̀ pa $500,000 ó wọlé ní mo forward ẹni yẹn send ẹ̀sìn mo forward ẹ̀ Saturday ẹsẹ̀kẹsẹ̀ mo ní bá mi fílẹ̀ lélẹ̀ ó ti fọ̀ bẹ́ẹ̀ bù ṣe rí bá mi yẹn ní ìmọ̀ tí wọ́n lè ṣe gbé wà ètò wọlé lè wọlé 2nd of July 1,000 ó ti credit yẹn sínú báńkì fún mi pàápàá ti sẹ́ndẹ̀ agbélépo owó lè mí
ṣé yẹ kán lọ bẹ́ẹ̀ sábọ́ọ̀dù fún interview yẹ lè ṣoríire gbogbo ẹ̀ tó èmi àti yín wà nù ẹgbẹ́ ni ẹ sábọ́ọ̀dù sí register company tí ìbátan bá wá gbé mi tí wọn bá wá gbé interview fún mi bó níṣẹ́ wọn ṣe fẹ́ rìn mo yín léèrè bó níṣẹ́ wọn ṣe fẹ́ rìn tí ọ̀dọ̀ yín ni ó ti rìn ta ló ń wó yìí ẹ̀yin ọmọ motherless woman ta ló ń wó yìí mo bí yín léèrè who na dey wash you. So Ìyábọ̀ kò sí nǹkan tó ṣe Ìyábọ̀ ilé ọba tó jó ẹwà ló máa fi kó ebi ò tiẹ̀ mọ̀ pé Ìyábọ̀ níṣẹ́ lọ́wọ́ nígbà ẹ tún ń jowú ẹ̀yin wọ̀wọ́ ẹ ti ń ṣọ́pdéètì Lizzy náà ti ń ṣọ́pdéètì lórí péjì ẹ̀ tó máa ń lò another donation wà láyé of course kódà Ethiopia airline gan yóò san inú ẹ̀ wọ́n ní mo máa sọ nǹkan kan fún àwọn ọmọ mi tó ń láì kìkì máa sọ àwọn ọmọ yẹn náà wà jẹ́lọ́sì mo ní tí n bá kú lé ní òkú àgbáyé ni ṣe rí Tina ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu ọmọ yìí mi lè gbàdúrà kẹ bí mo máa sọ pé Tina lórí mi ẹbọ tó ṣẹlẹ̀ kí ló tiẹ̀ ṣẹlẹ̀ ní last week mo fi ibi mo ń to gold mi sínú save yẹn wá yẹ pé irin ni ó wá gbá mi lórí ó dẹ̀ wà lórí bẹ́ẹ̀dì wá yéè ó bá má bò ní kí ó lórí tí ò tó nǹkan tẹ́lẹ̀ Tina tẹ̀lé pé kò ń sọ̀rọ̀ mo máa pè Anna pé mo ṣẹ́gbọ́n títí náà wí ó ní orí tí ò tó nǹkan ọ̀rọ̀ burúkú Yorùbá ìjìnlẹ̀ wà nínú ẹ̀ Tina so kí ni mo fẹ́ sọ lọ mo tó tẹ̀ ṣe lẹ́nu mo bá sọ pé ó wà ní tọ́kì máa ní kó bá mi ṣe nǹkan kan ó bá ní kí n lọ pé àwọn tí ó sìn mí lórí ọ̀rọ̀ burúkú Tina àgbàlagbà arúgbó gidi ló bá ní mo ní kó bá mi lọ sí ọ́fíìsì lọ́dọ̀ admin wa ní kò ṣàdáṣe wọ́n ń gbádùn tọ́kì gan lọ́wọ́ báyìí ló bá sọ fún mi ó ní ẹ lọ pè wọ́n lórí Facebook kan báyìí lóye báwo wọn ni yóò sìn ín mo á sọ mo ní Tina tí ma sọ pé òkú public ó dà pé kí ọba kú ó dàbí kí gbajúmọ̀ kú kó àkọ́ máa ṣe birthday àgbáyé ló máa ń ṣe fún wọn àwọn ọmọ yẹn gbàbí tó bá ti sọ̀rọ̀ but you said your children are on Facebook ọmọ yẹn mo wá ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé fún pé kò mean wípé sórí bí mo ṣe máa celebrate mi fún birthday bí ó ṣe máa ń pọ̀ àwọn náà máa ń ṣe ní tó máa ń ṣe fún celebrity nìyẹn so tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ àfìrówó káì kódà contract oníṣègbà pẹ̀lú Ethiopia like go again bẹ́ẹ̀ death will never wèrè ni wọ́n ríṣì yìí o ríṣì ṣe bó ti lọ ó ti sápamọ́ mú death will never be your portion àṣàbí mi kó rẹ̀ dà sọ́hùn gbogbo tí mo ní mò ń fa wé òbò ìwà bí akókó tiẹ̀ ní ẹ́ gbogbo romance orí Facebook yìí tẹ̀ tí wàá fẹ́ sú mi báyìí kí ni gbogbo tí mo ní mò ń ta kí ló mọ̀ kí mo sọ pé mo fi ọwọ́ ṣe pátìn bí òbò mi ṣe bó ló ti gbàwé Amẹ́ríkà tó yẹ kó o yọ kí wọ́n á kó tán òkè ọmọkọ́mọ igi ṣékélé ṣáńkó àmúyẹ pé pàdé mi ṣáńkó tí mo ń kọ́mẹ́ǹtì olóko ṣáńkó so àwọn ọmọ yẹn I need your children they are on Facebook because tí gbajúmọ̀ bá kú ọ tí gbajúmọ̀ bá ń ṣe bẹ́ẹ̀dì àwọn èèyàn ló máa ń ṣe fún un that's what they call a celebrity èyí tẹ́ sọ pé wọ́n máa dáwó fún Ìyábọ̀ wọ́n ṣe ní dáwó fún wàhálà Pepsi go dáwó go báyìí go dáwó orí lẹ́bùn ló máa dáwó so tó bá ṣe Ìyábọ̀ ara ló fi dá Ìyábọ̀ tó ló ṣe kí lẹ́yìn sunkún pé wọ́n dáwó fún ìwé ẹ̀ dáadẹ́ ló ṣe bá dé ní ṣáńkó gbórí wọlé ṣáńkó iná kì lọ́mọ láti ilẹ̀ àkókò lọ́mọ kí ló tún wí your next birthday will be of course serious next birthday wọ́n ti wà no group tó ti ń planning wọn ò fi mí sínú group yẹn kàn máa ń fún mi lábọ̀ ni àwọn ti ń planning gba mélòó ni but mo ní ẹ̀yin tẹ́ ń planning ẹ̀yin planning committee US 65 birthday mi ẹ fi sí àsìkò sọ́mà kó má jẹ March ṣe yìí ẹ fi sí around April May June
pé ọkọ̀ bá ṣe náà ni àkíṣe ní ẹ̀záde mọ̀ kó máa wà lótẹ́l máa check his hotel ní Dublin or anywhere àti máa lọ so ẹ fi sí kinní so the next one tá tó máa ṣe lágbára ọlọ́ yìí 70 èmi ò láì pàtì wọ́n kàn sọ kí n kàn ẹ tún ju léèsì ẹ tún jù sórí WhatsApp mi tá ló sọ mi pé léèsì máa wọ̀ ǹjọ́ yẹn ẹnìkan tó ń ta léèsì tó wọ́n lórí Instagram lẹ́ ń jù sórí WhatsApp mi tá ló sọ fún mi tí mo lè wọ ní káàtì ṣẹ́ẹ̀tì dìbẹ̀ ta ló máa ń ṣe Africa something even wọn kẹ́ pé Wàsíù mo lè wàláì mo lè wọ t-shirt àti jeans ring dìbẹ̀ ẹ fi mí lẹ̀ o léèsì lòkun gbogbo lé mo ti ẹ̀ ń wáyé tí máa kó àwọn léèsì kúnnú yàrá kejì náà boxer room mi yẹn room àná àti mo sọ de fashion kìíní ẹ rí léèsì kúnnú ilé gan mi ń wọ̀ ni I don't wear them I don't oh Jesus tẹ́ bá rí wọn nínú small room yẹn náà mo tò wọn sínú boxes ó tún wà ní boxes ìsàlẹ̀ I'm just a toy I'm calling mother office as do for it má dá wọn lóhùn má dá wọn lóhùn ẹ pé èèyàn ń ṣe rere lójú ọ̀tẹ̀ èèyàn lẹ́sìsì èmi ò ń wọ̀ wọ́n ni I don't know why bí akéde ẹ̀kọ́ fún Lizzy kó tà kó lè fi ṣòwò kóòtù jẹ́ ń wá pátá wọ̀ ní tí mo yẹ kì í yẹ ìtọ́rí yìí mo ti fẹ́ wọ pátá wọ̀ mo kàn tí káàbọ̀ dín ní ìka mi lọ́nù fòrò mi àti ibi ìwò mi ni mo fẹ́ kọ́ṣọ́ ara mi ni. ṣe mọ̀ pé èmi ń pláànù kí n tó wá sórí live chat yín kàn tán live chat èsì tó kàn mí ìgbà tó ń ṣe Lizzy tí ó ṣe ànáǹsì ọmọ àkọ́kọ́ ni do you enjoy yesterday chat do you pick one thing or the other kìíní kan because the viewers ni you don't have a self confidence wọ́n máa ṣẹ̀ṣẹ̀ ànáǹsì ṣé kọ́ òun yẹn máa lò bí iṣẹ́ ìnàbí kan máa sá lọ ẹ kó ṣe. Èmi náà rí káyé tí òpin ń jẹ́ sí ó fẹ́ fi TV license ní sẹ́rí ẹ̀yin wèrè àwa là ń sanwó fún yẹ́yìn tẹ́ ń gbowó oúnjẹ ẹ̀ tó mọ bú wa lórí àdírẹ́sì mi ní Israel this is my TV license sẹ́rí this is my TV license sẹ́rí màá tún rí ìníwèé ní 28 of 1 day mo ní wọ́n sọ fún yín pé wọ́n fún yín lọ́fẹ̀ẹ́ àwọn ọmọ òṣìṣẹ́ tó mọ̀ bú wa ọmọ ọgbẹ́ yìí sàn tí màá wà lórí social media màá ra TV license abẹ́ ṣí èrè ni tó bá ti wà lórí social ṣe rí èwo lélẹ̀ ṣé wọ́n ti gbé tọdún ìwà ni gbogbo tó bá ti ń ṣiṣẹ́ ní ayé ní ìlú òyìnbó báyìí bùkátà ẹ̀ pọ̀ ni mo rò pé owó kankan wà níbí kan kí ló dé kí ló fẹ́ wà níbí kan ṣé tó ń ti gbé mìíràn wá bí ìtẹ ànáǹsì pẹ̀fẹ́ sọ di 180 lẹ́ tó ń gbé wá ni o lè tó bá lóyún sanwó oúnjẹ wọn tún sanwó ilé ẹ wọn bá wọn jẹ lóyìnbó ok gbàtò expire ní 2024 ní sẹ́rí sẹ́yìn tẹ́yìn ṣe gba social ṣọ́n tẹ̀ ń sẹ́ndì TV license sí ṣọ́n sẹ́ndì sí rárá gbà tí mo wá lórí ní òmòfin yìí ṣọ́n sẹ́ndì sí rárá this is my TV license ẹ mọye bills dáhùn nílùú òyìnbó ṣá ẹ wá pé come to Nigeria ẹ san bills in Nigeria ẹ san bills kankan ní Nigeria ń yọ ni ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń ta àgbo tẹ́ ń ta oúnjẹ ní búkà ṣé ń san tax ni tí ẹ rí àwọn kan máa ń disturb wọn tẹ̀ tún sọ̀rọ̀ Tinubu fún mi nígbà mo ṣe parí iṣu àná torí tí wèrè mi bá ti gùn mí mo máa ń bú Tinubu bá wọn. Ọlọ́run ti ṣe ó sọ mí lónìí lókè deposit account mi ìfẹ́ fọwọ́ kàn yín máa ń transfer owó sẹ́yìn ẹgbẹ́ náà ìwọ̀n jẹ́ statement deposit account ní wọ́n sẹ́pà. Síbi ilé mi ò gbọ́ lédè gẹ́gẹ́gẹ́ gbogbo sábẹ́ gbogbo lẹ́tà tó ń sẹ́ndì gbogbo nǹkan ta ní kí Tinubu máa ṣe fún yín ni gbogbo nǹkan báyìí wọ́n máa sẹ́ndì sí yín nílùú òyìnbó mi mọ̀ bóyá pé wọ́n máa ń sẹ́ndì téèyàn bá ti wọ 50 gbogbo test ni wọ́n máa fẹ́ wò lára yín mi àtẹ́ndì ẹ̀
February mo ti travel ilé ní ìsìn kí wọ́n fẹ́ wojú mi retinal diabetics cervix cancer gbogbo nǹkan ta ní pé kí ìjọba kó máa ṣe ni òkè tí anna ní òkè kì í ṣe ìgbà yéèjì ṣẹlẹ̀ wọ́n máa sẹ́ndì sí yín ni pé kí wọ́n máa test ara yín bowel cancer gbogbo ẹ̀ já sọ́kọ́bọ̀ wẹ́dẹ̀ òṣìṣẹ́ ṣé òṣìṣẹ́ gbọ́n lẹ́tà tẹ́fẹ́ fi pa mí gan-an ṣẹ́rí láńsẹ̀sì kan ní ìkànnì tv license nìyó ó ń gbowó oúnjẹ ni another one ṣẹ́tẹ̀rí tv license ìjọba ló ń bọ̀ mí mo ń claim disability ni ẹ̀yin ọmọ ewé má wọ̀rí a ó jẹ́ àjẹ́ yìí ó máa tẹ́ ẹ wo ọ̀rẹ́ mi Bọ́lájí Ekìnsì bó lásídẹ́ǹtì ní kí gbogbo àyẹn ẹ rí witness against government nǹkan kínníga public prosecution nípa ọ̀rọ̀ court or no court ẹlẹ́ẹ̀nà kéèsì kékeré lẹ̀ pé mi ti ẹ̀wà tí ì kà pé bí mo ṣe máa wùwà ṣe rí wọ́n á bẹ́ẹ̀ kéyà àlà ọ̀ bẹ́ẹ̀ bá lo ẹ̀wọ̀n sẹ́mi ní padà lẹ́yìn ṣe rí ẹ tí mọ̀ kankan wọ́n rán yín pé kẹ́ ẹ wá jà nǹkan ọ̀tún ẹ̀yìn náà ń ṣe nínú kóòtù àbí kíní àwọn ọlọ́pàá ni ibi ń pa kéèsì yín ni bóyá oògùn ran babaláwo rí wọ́n ti sẹ́ndì lẹ́tà tí lẹ́tà mi tiẹ̀ tí lọ mí náà tún ni wọ́n tún ti sẹ́ndì mi wọ́n lè fi tẹ́ẹ̀sì bá yéèyàn jẹ́ ń lò òyìnbó èwo lélẹ̀ ti tẹ́ẹ̀sì yìí tí wọ́n pè mí pé kò sí nǹkan kan tó ṣe mí endocrinology ni gbogbo nǹkan ta ní kọ́ máa ṣe ní Nàìjíríà ni but wọ́n ní wọ́n tẹ̀ ní Tinubu ṣe nǹkan kan wọ́n ìgbà tí mo lọ fún tẹ́ẹ̀sì ń ṣẹlẹ̀ kò kọ́ọ̀sì òṣìṣẹ́ wọn ò fẹ́ káràlú wọn kú wọ́n máa sẹ́ndì gbogbo ẹ̀ sí wa ni whether you work or you no work they will be sending ẹ̀ káràlú jẹun wọ́n ní Tinubu but tí ẹ̀yin ọmọ Nàìjíríà ò bá ti sọ̀rọ̀ báyìí náà bó o là ṣe fẹ́ mọ̀ but still náà kò tí ì ṣe nǹkan kan Tinubu kókó rẹ̀ dà sọ. I told you I have investment with Back of Island. Sorry, this is my investment with my retirement. But like, but ṣe táwọn ọmọ mi bá ti piss mi ọ̀fọ̀ ìmọ̀ tó máa ń sọ fún ọmọ ní Anna a ṣe two-way kọ̀ wálé tó bá ti dán mani. You are driving me crazy. A lot of you have driven me crazy. Out of my room. Kuku kill me so that you will take my money on life insurance 100,000 tí mo ṣe fún wọn tí ma ti kún àkọ́kọ́ fún 100,000 euro ní ọ̀nà méjì mo ti ṣe life insurance ọ̀nà méjì. Mani for God forbid we only come here to play. Mani money mi ò ṣe rí ẹ bọ́ síta. Yàtọ̀ sí pé máa gba pension ìjọba mo ní private pension mo ti prepare ara mi èyí wèrè kò sí tẹ́lẹ̀ kàmí it's a private pension PRSA contract Bank of Ireland ni mo ṣe pẹ̀lú ìyẹn ṣe èrè ẹ̀dá èmi àti yín wà ní level lórí social media yìí àbí òjò tòrọ̀ tó kẹ́yẹ lépọ̀ màdì ẹ̀yin náà ń forúkọ mi cruise mi náà torí mi àti aláya yín ò sí inú ẹgbẹ́ èwo ni ẹ̀rọ tẹ̀tún gbé wá finance kí ló ṣe finance ni kó ṣì lọ lẹ́tà kan kún gbogbo bí jàgbàjàgbà because mo sọ fún mi pé mo máa ń tún ilé ṣe every once kò sẹ́ni tó lè bá mi ṣe màá change bed sheet gbogbo kò dá kí torí tínú ilé bá ń dọ̀tí especially yàrá ó máa ń inhabit ọkọ ọ̀run ìyàwó ọ̀run incubus especially tó bá change bed sheet at least o gbọ́dọ̀ lo bed sheet ó pẹ́ jù 7 days always change your bed sheet ó máa ń jẹ́ kọ́kọ́ wọn á dóyàn wọ́n láìkò òórùn wọ́n láìkò òórùn gan yes wọ́n ní Tinubu gọ́símẹ̀ ṣé Nàìjíríà ló ní pọ́blẹ́mù ní abẹ́yìn olóṣèlú àwọn tó ń gbẹ̀ lọ́wọ́ mi pọ̀ gan Tinubu àwọn tó ń gbẹ̀ lọ́wọ́ mi pọ̀ gan ọmọ mi àwọn tó ń gbẹ̀ lọ́wọ́ mi pọ̀ gan.
statement balance pension tí mo ṣe 57,000 ṣẹlẹ̀. Tòkunbọ̀ má fi sí apá wọn kẹ́kọ̀ọ́ mú take away lọ kán tún dé lọ́lé bá mi fi sí apá wọn gẹ́gẹ́gẹ́gẹ́. Èmi ò lè ra gbàànà ẹ mọ reason ti fi sí nǹkan rẹ̀ ń zi mú alcohol àgbà náà mi ni kò dẹ̀ ṣàgbà náà kò sí tí má travel báyìí má ti dé duty free máa ra pack mẹ́ta. Ẹ̀yin ọmọ Nàìjíríà wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì fún yín lóhùn kan wọ́n ní student loan ṣé lóòótọ́ ni Sekinat ṣé lóòótọ́ ni wọ́n ní mo á sọ fún ẹni tó bá mi sọ̀rọ̀ láti Nàìjíríà mo ní politician lẹ́ni yẹn ìgbà míì tí Tinubu bá sọ pé má sọ pé wọ́n ní lóòótọ́ ní tó ṣe yẹn ò dá ní tí ìjọba ṣe ò dá bíìlì tán pàṣẹ yẹn ò dá wọ́n á pè mí ní àná yìí pé mo ní bàtí mo bèrè pé sèfínẹ́gì Tòkunbọ̀ lọ́pọ̀ ìṣẹ̀ṣe yín pé kí ni Tinubu ṣe tó wá significant tàbí significantly báwọn tiẹ̀ ṣe pè mí nìyẹn ẹ̀yin APC nǹkan láìkì ẹ jẹ́ ká try ṣé DB àbí PDP àbáwọn onáwó ń fọ́ọ̀mù lọ́wọ́ wọ́n ní gbogbo ẹ̀yin student pátápátá lè gba student lọ mo á bí wọ́n léèrè pé ṣó cover rural and the urban area wọ́n ní gbogbo ẹ̀ pátápátá pé kí n béèrè kódà lórí WhatsApp APC ẹ̀ lépa ní ibi tó mo rí get offer yẹn wọ́n láwọn fẹ́ gbé student mélòó kan wọlé pé kán pè mí mo ní tó má pè mí máa block wọn mi ì bá yẹn sọ̀rọ̀ ADC àwọn olóyè ADC yẹn gan wọ́n ti ẹ̀ kó sí lọ maybe in their dream ló ń ṣá no ṣọlá olúwọlé or something ìlú òyìnbó ló wà wọ́n ẹ̀ gẹ́ni kó jẹ́ kó dà wọ́n ní gbogbo yín pé wọ́n fún yín ní student loan pé wọ́n tún máa ń fún yín ní pocket money ṣé lóòótọ́ ni màmá Tinubu is a fair president a sọ pé kò fẹ́ ẹ̀yin aráàlú òyìnbó lẹ́yìn dá mi lọ. àbáwọn olólùfẹ́ wọn sẹ́yìn ilẹ̀ tó máa sọ mo ní máa béèrè lórí live chat mo ní nítorí ìgbà tí rẹ̀ sì ń dínwó sọ fún wa pé rẹ̀ sì ń dínwó ọ̀tí ìgbà tí mo blọ́ọ̀dì sọ fún wa pé rẹ̀ sì ń dínwó ká lè dùpẹ́ náà kí lẹ́yìn flora gè fún sórí yín òwúrọ̀ tí ẹ̀ ti sùn ni. ọmọ wojú o ọmọ wojú o ẹ má sọ pé náà láì ẹ sọ tọ́nà ilẹ̀ ọtí ṣọ́ ẹni ìwé mi lè gbẹ́ni yẹn sórí láìsímà irọ́ ni to all of me to it's a lie ma if you are in to all of me we kindly to all of me we kindly advise me what can I do to have Alashabi as my housewife. Really, I'm really crazy for her. Ṣé o pé nígbà tó wá sínú WhatsApp mi last year ṣé pé mo block ẹ o ní access orí WhatsApp mi mọ́ tó ní wọ́n yóò ti gba citizenship ẹ̀ lamẹ́ríkà ṣé kò wá kí mi block ẹ straight. tó ń bá rán ẹ wá pé kó wá ya fọ́tò òbò mi not everybody has access to the student loan and the interest rate is too high almost 5,000. No wọ́n fi interest sí a jẹ́ pé business and government ṣe mẹ́yìn ẹ ṣe máa pè ó yẹ kí n screenshot ẹ̀ so ẹni pé the interest rate is high wọ́n fi interest sí student loan ní tó máa ń ṣe ni pé tí student yẹn bá ti wá graduate tó bá wá ń ṣiṣẹ́ wọ́n á máa yọ nínú salary ẹ̀ iye tó yá. Honorable rẹ̀ pẹ́ fẹ́ tẹ́ ìmìlẹ̀ gbé ní bobo lórí WhatsApp lẹ́ni. Ìmìlẹ̀ pamọ́ ní bobo lórí WhatsApp lẹ́ni. Mo dẹ̀ tún béèrè pé ṣé ó dé ọ̀dọ̀ àwọn tó ń gbé ní
outside the city in the rural area wọ́n ní gbogbo pátápátá ni wọ́n ní kò sọmọ tí ó gbà wọ́n ní kódà my child is one of the beneficiary. True. Yeah, but show no interest. No interest, ma. Shindara ọkọ mi graduate, how are you? Sẹ́rí ẹ̀kíyè tí gbogbo yín ò lóòótọ́ ẹ ṣe fẹ́ dorí ìyá yín rú ni àwọn kan ní yes àwọn kan ní no. Sẹ́rí tí mo máa sọ pé you know the fear our èèyàn mi ewé fi ṣé ẹ mọ bọ̀bọ̀ láti bí 2 years crush mi láti 2 years ẹ má bù náà èèyàn mi ewé ẹ̀dẹ̀ fi ríṣì ilẹ̀ you know the fear our own aláṣàbí tán báyẹn lẹ́ Jíbọ̀ẹ́ kàṣù Jíbọ̀ẹ́ mo ti da Jíbọ̀ẹ́ nù báwo la ṣe fẹ́ porúkọ ẹ̀tẹ̀ Fisley Gibb Grace ṣáàjàmọ̀ pẹ̀ Grace kí ló kàn ẹ́ mo jẹ́ bí ìyá ẹ̀ ṣé wọn ìyá ẹ̀ wọ́n fokó lọ ni wọ́n fi lọ mi ń dá sí àbójúgun lẹ́jẹ̀ ẹ̀tẹ̀ fẹ́ ń lọ́kọ pété léèyàn lára mi ó mọ̀ tí tó kí mọ̀ tó lọ bá Jíbọ̀ẹ́ l'Amẹ́ríkà fún pátí ọmọ ẹ̀mà ni ó kẹ́ nìkan Akínwùmí Ọlámídé ní good morning please and please I need assistance mọ́tò ló máa pẹ́ wà tọ́mọ ẹ̀ olórí burúkú olùṣí ẹni òfò ẹni ìbànújẹ́ òní gèrè àwọn ọmọ náà lágbára Èdùmàrè mo dẹ̀ tún farabalẹ̀ kàmúrò báwọn tó fẹ́ sọ nípa debate you have children please kàn fún ẹ lówó tí wọ́n fi jẹun ṣọpọ̀nà ló máa pàwọ́ àtàwọn ọmọ yẹn ò ní gèrè wọn ẹ máa sọ̀rọ̀ lọ́jà rẹ̀ gẹ́ ìyẹn mọ̀ àfihàn ni Akínwùmí yẹn máa ń wá dáadáa ó tún gbà káàdì mi wọlé bó ṣe máa ń blọ́ọ̀kì olórí burúkú olùsìn wọn ni wọ́n fún ọ ní student loan kàn fún ẹ lówó tó fi tọ́jú ọmọ kò ní yẹ ìwọ ọmọ tó àtọmọ tó bí ọmọ tó rán wálé ayé tó fi pọ̀ jù bá lò ìyẹn olùsì aṣòṣì màmọ́ olórí burúkú ni gẹ́yẹ̀ máa forí gbé pé gbogbo wa something Akínwùmí yẹn àkáǹtì mo ti blọ́ọ̀kì ẹ̀dá ló tún wọlé pẹ̀lú àkáǹtì mi mọ́mí mà fi Jíbọ̀ẹ́ lẹ̀ Jíbọ̀ẹ́ torí mi l'Amẹ́ríkà ti ń gbọ̀n tí ń dọ̀bálẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá ọmọ kékeré ni Jíbọ̀ẹ́ ṣẹ̀ máa 30 ni má dà wọn ló ń jàre ẹ̀yìn ó mọ̀ láyà náà ríṣì ó ní káwọn mi ewé kan sọ fún ẹ bó ṣe ó bá bàjẹ́ o ó bàjẹ́ gan o adàgbàjẹ́ ráìfù pupa là ń tà olóko bí okó ṣáńkó mọ̀ jẹ́ ń bú ṣáńkó ìmọ̀ ń fún mi ń gé lórí TikTok mọ̀ jẹ́ ń bú pẹ̀lẹ́ síra pẹ̀lẹ́ alágbótágbó tún yọ lẹ́nu níjóyà yóò ní pàràgà ní Egypt. I will never understand how people come online to beg money. Olùsí ni wọ́n àni wọ́n ní association yóò ní union lórí social media wọ́n ń san owó lẹ̀ kò bóòdì ni o ní ìtàn bí yín léèrè ṣáyé ò mọ̀ ṣe yín Yorùbá ṣáyé rò páyé ò mọ̀ ṣe yín abẹ́yìn lè ń ṣe ra yín ìtàn debate pé ṣé òótọ́ ni wọ́n fún wọn ní student loan ẹ àfìgbà tẹ́ tún da ṣáàtì o. Anyway Tinubu ó rí pé wọ́n dá mi lò ẹyẹ mọ́ gbọ́ ọpọlọ wọn lọ sí ṣọlá olóyèdè orí ẹ̀ ò pè ní kí ló mí pé ríṣì get live àṣà kí ló dé sórí yín ò pè ní who is the new boyfriend you have ẹni tí máa gbé fún ẹni oṣooṣù ọmọ lára yẹn ara ẹ̀ máa ń múvó máa ń wà òní olóṣè máa ń gèdì òyìn máa ń gèdì ni iye oníbírèsì à ẹ̀ẹ́dẹ̀gẹ̀ ká sọ̀rọ̀ gidi ṣé fẹ́ mọ̀ pé yàgẹ̀ Tinubu ni báyìí Tinubu sórí pé àwọn wírun wọn ń wírun nípa student loan wọn ò tiẹ̀ wà sàkéèmù ya student loan wà ó lè fún wọn student loan jẹ̀bẹ́ yìí náà lè kó ọpọlọ àwọn ọmọ Nàìjíríà lọ sájà àlẹ̀ wọn ò ní sẹ́ǹsì tó fi ń ronú mọ́ ọ̀tọ̀rọ̀ là ń sọ ẹni tó fẹ́ dómi ni wọ́n ń sọ ìyọ̀tọ̀ ní ìgbélé tí mò ń béèrè bọ́n ṣe dómi ni wọ́n ń kọ́ ẹ lọ ẹyẹ máa ṣàjálẹ̀ mọ́ ẹ ti lórí àwọn ọmọ Nàìjíríà o especially àwọn ọmọ Yorùbá wọn ṣé orí olórí ni wọ́n ń lò Tinubu tó bá yá àwọn ìyá yín ó ṣòmùràǹgà olórí burúkú àwọn arógbàṣọ shit ẹnì kan tú wọn lẹ̀ ẹ ṣẹpẹ́ yìí lẹ́ máa lọ ń kó menstrual pad tiwọn tẹ́ẹ̀kọ́ gbogbo kọ́ńdọ́ọ̀mù lórí àkìtàn tẹ́ẹ̀kọ́ lọlé babaláwo pé kọ́mọ̀dé ti yín rò ṣe rí nísìn
àbí wọ́n léèrè pé tí òótọ́ ni student lo ọ̀tọ̀ ni tán sọ kódà ọ̀tọ̀ ni tán sọ omi ìwé àyùsí ṣì ń dára kẹ̀bàjẹ́ bó ti ní PhD ò dẹ̀ behave like a professor. Why are you so local? Kí ló kẹ́yìn tó fẹ́ dún mi nítorí ọlọ́ ṣì ń dára kẹ̀bàjẹ́ ó torí iyán bá wọn gbódò oko kí ló kẹ́yìn tí mo rò pé ńgbà tó ti ní PhD ní ìsìn ó lè mọ tọ́ wa sọ́nà. Màmá mi mo nídìí oko kékeré mà Bíṣì máa wo Amẹ́ríkà lẹ́jọ́ lọ́wọ́ àlọ́dọ̀ èmi ìdóyàn pupa sẹ̀ yí pé mi ì lè dú ẹ òbò mi ò léèwọ̀ mi ì láìkè èèyàn pupa ni mo máa ń wò pé tí ẹ bá bọ́ ṣòkòtò lẹ̀ wèrè oníbọ́ọ̀lù ti dé ìyẹn wọn máa lọ bóyá tí bá ti ń ṣe ṣáàtì lóru lẹ́yìn useless element kí mo sọ ó ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù àgbáyẹnu vivi wánu ṣe ẹgbẹ́ ìbéèrè tí mo bí ń léèrè màámi there is a stipend monthly but ìwọ nìkan ló ń ramọ́ọ̀tì ìwọ nìkan ló ń sọ̀rọ̀ àmọ́ bóyá ara wọn ni ó ṣe pé wọ́n ń kọ no ìwọ nìkan ni táwọn but bí mo ṣe rí ẹ nàìjíríà ló wà mo rí fọ́tò ẹ̀ but tó dàbí ẹni táwọn olóṣèlú ti lo gbogbo kádà rẹ̀ ó ṣe á gbẹ báyìí kéto gbẹ ṣé tíṣà níyàn ní tó tíṣà máa ń gbẹ ṣé tíṣà níyàn ṣé tíṣì ń lò wá onígèlè bíi tàwọn sí o gbogbo àwọn tó ń kọ́mẹ̀ntì wọ nìkan ló ń dá mi lóhùn ìyá tí mo pa lé wọn ni kí ló kọ rẹ̀ again onígèlè pínkì onínú maramot Sulaimon Adébánjọ stipident yẹn gan ó hàn lára ẹ̀ ó ṣe pé wo nìkan ló ń dáhùn àgbóyin àánú mo kí ẹ má pè mí pa ìwọ ni màámi wọn ní kó mo yàn wà lọ́gànjọ́ òru ìwọ ni màámi má pè mí lẹ́ẹ̀mejì o kó tó jọpọ̀jọpọ̀ ẹ̀mẹ́ta jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ mo ti kí ẹ ìwọ tó ní màámi kí ló dé èmi ò lórí yẹn tó fẹ́ lórí ètè mi èmi ń lórí yín lọ́wọ́ ṣé tó ń lórí èèyàn they didn't circulate it o exactly tí mo sọ nìyẹn ìtí mo sọ fẹ́ ni pé ok assume wípé wọ́n ṣe wọ́n fún wọn ní stipend wọ́n dẹ̀ fún wọn ní student loan mo ní ṣódé rural area wọ́n ló débẹ̀ wọ́n ní lẹ́yìn tó máa sanwó school wọn tán àkèrè wọ́n mọ̀ pé gbogbo ẹ̀yin ọkùnrin ewé English ni torí tí wọ́n gan mo gbọ́dọ̀ lọ sílé ìwé ẹ̀kọ́ àgbà torí àwọn ọmọ ewé tí wọ́n bá ti ń sọ̀rọ̀ English báyìí politics báyìí àwọn ọkùnrin wa máa jẹ́ and I will never be nìkẹ́ni ìyá àgàtà ramọ́ta ó pe mo tẹ́tí gbàgbé ramọ́ta mo lówó ra ẹ̀yin ọmọ nàìjà sẹ́yìn yàrá lu sẹ́rí ẹ jẹ́ kí n fi traffic mi hàn yín ní social media mi mọ́mí no money was paid ma if there is it is only got to some certain ekiti pop. Senator ṣé ìṣe pé tí má ti ìbọn náà kì í gbọ́ mi ẹ pè mí ẹ̀ ń sọ fún mi senatorially fọyọ Ọ̀yọ́ EW South North East West mo bí léèrè mo ní ṣó débi eré alálùpọ̀ tó rọmọ Ìbàdàn ni mo ní ṣó débi eré alálùpọ̀ ṣó débi ẹni gbogbo ẹ̀ pátá ó nínú àwọn student ń dùn pé yàtọ̀ pé wọ́n ń sanwó school wọn ní gọ́ọ̀mẹ̀ntì tó ń fún wọn pocket money Tinubu. Another topic for another day mo máa ṣe research mi dáadáa àdúrà tí mo gbà fún ọgbà tọkùnrin yẹn sọ àódẹ ṣe o wàhálà mo withdraw àdúrà mi ò ní débẹ̀ ní second term ò ní débẹ̀ wàhálà èmi mọ̀ pé ṣé o mọ population ni ìgbà tí mo sọ pé kí ni nǹkan tó wà significant senatorial senator ìwà pè mí wípé màmá Tinubu ó try gan wípé nǹkan tó wà significant tó ṣe significant tó ṣe ni wípé ó sanwó school gbogbo àwọn ọmọ ó dẹ̀ fún wọn ní
the money is paid to the student account. Some students will not tell their parents, ma. Ó lè ní ẹ́ Ramota sẹ́nítọ̀ kun ló máa jẹ́ dàpẹ́ sẹ́nítọ̀ nìyẹn tábà wà káǹtì ẹ̀yẹn fi kìló kan péré ẹni rámọ́ owó àwọṣọ pínkì wá dé fìlà bíi tàwọn ṣíò. Number one, student loan won't pay no student account. Yeah, give me another thing. School no man student loans. Àti mo Ramọ́ àti mo ló ṣe ìlú o. Ramọ́ pa òun pa ṣégi irọ́ ló ń sọ with confidence ẹ̀rọ tó ni wọ́n sọ wọ́n tó fún wọn stipend wọ́n ṣe kinní kan ó tún sọ ní ìṣòro wọn sọ sí student account. Ṣé o ti sá lọ onígèlè gúrú women choir ṣé o ti sá lọ wọ́n sọ fáwọn student pọ̀pọ̀lọpọ̀ sọ fún parent wọn olóṣèlú but ó ní Ramọ́ tó tún ti dé. I think it's Federal University, but I think it's University student loan. Higher institution student loan la sọ kì í ṣe fún primary school. Ó rẹ̀ pé wọ́n ní primary school pé wọ́n ti sọ primary pé wọ́n ti introduce free education. Ọ̀tọ̀ nìyẹn bó ṣe máa béèrè yẹn. College mò ń sọ. Second nothing. Tẹ́ ẹ bá wò fake profile ni. Wàláì àwọn Tinubu ẹgbẹ́ tó ní tèmi Tinubu ṣe sá yí pé they bully me every day on social media. I don't know what I've done for esa but tàbá ní ká kí ọ náà a ní kán fún wa ní kán confam pé authenticity wípé òótọ́ ni òsàn student loan. Senator ẹ gbọ́ ṣe gé ọ̀rọ̀ during the day tó mà ní kẹ́ mú evidence ètẹ́sọ́ mo fura náà nígbà tí senator sọ fún mi pé òun lè ní kọ́mọ méjì kan ṣé kò ń join wọn wọ́n san fún wọn mo ní wà tẹ́pọ̀ ọmọ méjì. Why so mo wò mo bẹ I'm not fake ma àní bó o bá ń ṣe fake bóyá wọ gangan lọ yẹ girlfriend Tinubu tó ń dó ní ìsìn ọ̀rọ̀ yìí ń ṣojú látán ṣéyàn gidi Ramọ́tà ló gé mi gẹ lẹ́nu ń bòde nígbà tí mo nà Ramọ́tà gbogbo ẹjẹ máa ń jẹ́ Ramọ́tà máa ń sá fún wọn láti gbà mí lè bá Ramọ́tà ṣọ̀rẹ́ láyé when I was around 13 years or 12 years ajá níbi ìdí odò Ramọ́tà wá gé mi gẹ́ ń bí ẹnu orí pé wọ́n ràn inú ẹ̀ ni Ramọ́tà ló gé mi gẹ́ ìwọ Ramọ́tà wá túndé lóru ó tún fẹ́ wá máa rámọ́ ìgbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀ Ramọ́tà fọdàgbé Nigeria government are so unserious with their citizens. Ramọ́tà yìí ṣe ẹ̀rí ni ara wọn tí wọ́n lọ ṣe mékọ̀pù fáwọn ìyàwó olóṣèlú tí wọ́n ń dùn lẹ́gbẹ̀ẹ́ àmì fashion kí mo sọ fún yín ẹni tó ṣe mékọ̀pù kì í ṣe fashion designer ni kì í ṣe body designer ni báwo mo ṣe mọ̀ sílẹ̀ ẹ̀rí gbọ́n tó ń jó kòkè fọ́ ni ṣé kòkè payín lẹ́rìn tí sílẹ̀ ọlá bá ń jó ṣá mo pa mí lẹ́rìn ẹ̀ wọ́n ṣe báyìí mo pa mí lẹ́rìn torí pé kí bọ́ọ̀lù ẹ̀ ló ń gbá kó má ti gbórin asáré máa jó. Ṣe pé mò ń ríran mo ní àwọn tó ń ṣe makeup ní fashion designer èwo lè wo inú méjèèjì nínú gbogbo orí platform à ń béèrè pé you see òtútù àṣírí rẹ̀ ṣèkínà ó tún ti gbé bọ́ọ̀lù ẹ̀ pẹ̀lẹ́ Sarah pẹ̀lẹ́ aṣẹ́wó Egypt ìwọ tún ni ta ló tún bínú wọlé Ọládé méjì alájà rúkà ta ló lo emoji pẹ́pẹ́yẹ tó ń bínú ń bí kí ló fàjà dídìrín o ibo ló ti wá àwọn girlfriend àwọn APC ti dé o wọ́n tó pẹ́ Ọládé méjì rúkà yà tì ibo ló ti wá ṣé Ramọ́tà ló kọ ọ̀rẹ́ ni mo bú Ramọ́tà mo bú APC àwọn olùwọ́n ń ṣe zero run fún ó mà ga o
àwọn wèrè olóru adáramọ́sùnlé sarah ẹ má jà sọ̀rọ̀ politics mọ́ bí wà tí mo káwọn dìdìrìn jọ ni ń bẹ́ sáìn gbogbo yẹn pátá àbúwèrè ní alájà òrùkayà ní orí yín ò dá níbo lẹ ti wá tẹ̀ ń bínú ní orí platform mo mọ̀ yàrá yẹ ẹ̀ rí sẹ́mi àti ẹ̀lájọ gà nídìí odò ń bòde ni kò burú continue fizigibu wèrè kéjì ó wọlé àwọn asídẹ méjì yẹn náà ní Lawrence Ọládélé àti Ìṣílẹ̀ọlá kọ́lọ́ fún wọn ní ìsinmi kọ́lọ́ má jẹ́ kí arúmọ́lé ogun mú wọn lẹ́sẹ̀ kó lè gbá bọ́ọ̀lù yẹn débi tó lápẹ̀rẹ̀ àwọn wèrè dí odò àbẹ̀rẹ̀ là ń béèrè lọ́wọ́ yín student loan là ń béèrè kí ló ń ṣe yín náà kí ni àgbóyinù náà wí nàdẹ́mù Yusuf Karimu ibi Nàìjíríà ni wọ̀ wá ìyẹn tún gorí ẹja APC Tinubu ti má ti ń bú yín ẹ ṣáà ní ní ìmáyìn pé wéèrè ló ń bú yín like children like mother ní agbẹ́wò àwọn tó ń tẹ̀lé mi ìbéèrè ni mò ń béèrè ṣe ti rí wọn àní ẹ má máa jẹ́ kí èbú yín kó máa bẹ má máa jọ kó bí wa tó bá fẹ́ tàwọ́ lọ́rẹ̀ APC ẹ̀ tàwọ́ lọ́rẹ̀ torí wèrè anídìí àánú ibi tá a bá dé ta ló tún ń larí mọ́gìrì Ìṣílẹ̀ọlá kí ló tún ń larí mọ́gìrì àbí wèrè lélẹ́yìn Ìṣílẹ̀ọlá orí ẹ̀ ò dá ni kí ló ti gbogbo yín bínú lóru yìí gan ṣe é gbádùn kí ló ń larí mọ́gìrì fún kí ni mo sọ ní ìsìn ókè nítorí Lawrence Ọládélé tó gbé bọ́ọ̀lù ẹ̀ ṣe pé Lawrence Ọládélé yìí rẹ ó ń gbá bọ́ọ̀lù ẹ̀ ó wá ń bínú larí mọ́gìrì pé kó gbé bọ́ọ̀lù òun. Ìṣílẹ̀ọlá kí ló dé yóò lè tó yẹ ni Lawrence Ọládélé kí ló dé tí wọn náà wúwo àgbàyà báyìí Ìṣílẹ̀ọlá ló ní bọ́ọ̀lù for real òun bó ṣe larí mọ́gìrì. ṣé nítorí bọ́ọ̀lù ló ṣe ń fọ́ ààrẹ orí ààrẹ mọ́gì. Ìṣílẹ̀ ẹ̀jọ̀ Lawrence jọ mo bẹ̀ mo fojú jọ mi mọ́ bẹ̀ fi bọ́ọ̀lù ẹ̀ lẹ̀ jọ nítorí Ọlọ́run Ìṣílẹ̀ọlá òkè ń bínú Lawrence tó bá wà pé o nífẹ̀ẹ́ mi lórí pláfọ́ọ̀mù yìí ok o ti ju bọ́ọ̀lù ẹ̀ lẹ̀ wèrè gbé fọ́tò bàbá Ọ̀ṣọ́fà kó lórí pláfọ́ọ̀mù mi ó wà bí ọmọ Ọlọ́run náà ó dẹ̀ fi bọ́ọ̀lù Ìṣílẹ̀ọlá lẹ̀ kí ni o fẹ́ kí ó ní túlù lórí ni. Tálákà lágídí ni Lawrence Ọládélé ìyẹn mọ̀ pé tálákà first class tálákà lágídí nìyẹn olè ọgbà lọ́wọ́ mẹ́rin balẹ̀ jò tó le ògàlẹ́ onílé fi bó tiẹ̀ lẹ́yìn ó ní sọ́rí sísí mi ẹ̀ ó ṣe ọkọ mi ó ti fi bọ́ọ̀lù ẹlẹ́ má bínú Ìṣílẹ̀ọlá ó lè take permission wèrè tún ti kí bọ́ọ̀lù ẹ̀ mọ́lẹ̀ wọ́n lẹ́yìn tó bá ń bínú sí ẹ́sà bọ́ọ̀dù àìsàn táyé fi kàn mí àìsàn wèrè Ọlọ́run fi kàn mọ́ yín ṣe pé àwọn tí mò ń tẹ̀lé gan-an wọn ò gbádùn ìbéèrè student loan là ń bi wọ́n léèrè nǹkan mìíràn wọ́n ń ṣe the only Britney òun nìkan mo love jù gbogbo social media ó ní the only voice that goes viral ó tiẹ̀ ti sú mi mo dẹ̀ jí báyìí wọ́n á dẹ̀ gbọ́dọ̀ ẹ fún mi ní tó ní voice lórí social media tó mi ètò yẹ ká ẹ ní voice jàrá dáradára ìyá àbígi o àdùtẹ́sí o ìyá àbígi o ṣé ìyẹn wà ní kọ́ńtẹ́ǹtì ni mọ́mí ọmọ ewé ni mí my former account is Alájà Àṣàkẹ́ Bọ́sẹ̀ ọmọ mi ti oníṣọ́ọ̀bù ní Italy bó ni ilẹ̀ wọ́n ti ní kí wọn náà confam account gbogbo mi bó ṣe ń stream lójú mi torí Ìṣílẹ̀ọlá
lọ́rẹ́ ládélé máa ti jẹun sẹ̀mọ́lẹ̀ báyìí ó ṣe ọkọ mi jọ̀mọ́dà ṣáàsì irú tó bá ti rí ṣẹlẹ̀ ọ̀la tó bá ti gbá bọ́ọ̀lù jọ̀ọ́ bọ́n ṣe ń pè wá láṣẹ́wó ń bí wèrè ń bí ó dáa wọ́n sọ pé àwa náà ń jalè ìdùmọ́ta mẹ́ẹ̀kan fò lè lọ wá ń bí má jì bọ́ọ̀lù ẹ̀ mọ́ sórí bó ṣe ń líǹpù yẹn máa líǹpù yẹn dìdìrìn abirùn first class why are you coughing when you have orúgbà tó mi ò coughing mi bá kọ́fù kó lórí ibú mo fọ fún ìyá rẹ kọ́fù mo lógúnlógún mi ò jẹ́ ni ó wá bá mi jẹ́ ó lò sí ó mọ̀ bóyá yìí kọ́ nǹkan ni ó pa mi bí n bá kú ní ìsìn òkú fẹ́ẹ́rẹ́rà ni ó lò sí àwọn étàsì lè ṣe ẹmọ wò mí sẹ́ mo rẹ́rìn títí tí mo yọ mi lójú ó ní wàá yóò kọfìn ó rú mi lójú mi ni sílẹ̀ lọ́kì ló ń pa ẹlẹ́rìn. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà àti ìṣàkàmárà èmi náà ń kí yín kí ló ń ṣẹlẹ̀ ń bí sáwọn èèyàn ló ń kọ́mẹ́ǹtì ni mi ò rí kọ́mẹ́ǹtì kankan wáyé tí gbogbo yín fi ń fi tọ́ ìṣeré ìyá yín lẹ̀ mú ṣeré kì í ṣe mi gbogbo ẹni tẹ́ mú mi ṣeré ìyá yín ìyá yín lẹ̀ mú ṣeré ìyá yín ó lẹ̀ mú ṣeré jẹ́ kó pa mí fi mí lẹ̀ ó ní kó lè pa yín kí ló kàn ṣó fẹ́ jogún mi tí n bá kú ni kí ló kàn bí n bá kú ní ìṣòkú mi jẹ́ òkú ọmọdé ni wo ni kó lè pa yín ó pa mí ikú kan ni ó pa yàn fi lẹ̀ ẹ wá máa lọ ẹ̀ẹ́dẹ̀gẹ́ sísí mi aláṣàbí you always make my day kó rẹ̀ dà sán ọlá tó yẹ ṣe kí nìyẹn náà tó ọlá tó sùn mo kí lọ kí ìyá ẹ̀ ọlá tó sùwìtì mo kí yín ìyá ní jẹ ọ ṣé mo ṣubú ni àbí gírì mú mi Britney Freeman wèdè yẹn ma wọn ò kọ́mẹ́ǹtì mo ti ń suspect kọ́ ẹ̀ pé APC làwọn tó ń fọ́lò mi máa mi inú mi dùn pé ẹ rántí àmì ọmọ mi dáadáa bí ṣe ní rántí ẹ tó wà ní Italy tó ń ta Africa màá mi never you are not dying ọlọ́run á jẹ́ kó pé 100 ọlọ́run á jẹ́ kó pé 80 ṣé gbogbo àwọn ìyàtọ̀ sọ pé wọ́n pé 20 èmi ò gbàdúrà rú ẹ̀ bí èèyàn máa ṣe pẹ́jú ẹni mo ní ẹmọ kó dà kéèyàn pẹ́jú éèjì olọ́lọ́ ní pé ká wá sọ́dọ̀ 72 kí náà ní ìbẹ̀lẹ̀ ayé ìbẹ́yìn náà nì ká ní mo tiẹ̀ wo ti yín gan mo lè sọ pé mo máa pọ́n dé ṣé pẹ́ẹ́ sí ń ṣe báyìí bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni màá gbé èyí tó ń gbá bọ́ọ̀lù ń gbá bọ́ọ̀lù èyí tó ń jó láìrí ìlú èyí tó ń ṣe kíní kan kójúmọ́ rí ibi ni o mọ́mì ẹ̀ ní lí àníkọ́ ẹ̀yìn nǹkan torí mo ṣètò àtọ́lá Isaac wo àgbàyà burúkú tó yẹ àjọ bẹ̀rẹ̀ Facebook ni ọlá Isaac torí tí mo ṣe tètè fẹ́ lọ 72 torí tí ó ní mo ṣe tètè fẹ́ lọ ní kíni mo ṣe fẹ́ lọ ní 72 olórí burúkú yín nǹkan ò ti gbé olóko ò ti gbé fake profile débi voice ni voice ẹ̀ olórí burúkú olùsì bá ń gbágo mi sórí ẹ̀ ò burú mo ní kó bá mi gbé aago mi wristwatch mi olùsì olórí burúkú kò sí àkáǹtì tí ó sì lọ́wọ́ ẹ̀ òun náà oní voice ó yọ lára ẹ̀ orí nǹkan rí tó gbélé ayé ṣe wọn ò rí ọlẹ̀ olóní voice jù mí lọ kò ṣe ní voice apàtẹ́mọ́ta ó ṣe fíìmù ó fẹ́ẹ̀lì ó kọrin ó fẹ́ẹ̀lì ó sọ̀rọ̀ ó fẹ́ẹ̀lì olóòrùn onígògò òǹgó lọ́rùn ká ló ń bẹ sọ̀rọ̀ voice àbò lórí burúkú ẹni tá ní voice tí ó lòwó lọ́wọ́ lu ìṣì onípẹpẹ nínà tí ń jẹ pinches làákìní kiri onígbàna ọmọ olórí kẹdìrì bí àgbọn sẹmẹ kò sí fake profile tí ó sì lọ́wọ́ ẹ̀ voice wo ló ní sọ̀rọ̀ ló ń sọ yẹn gẹ́ta ló ti fi orí okó dó ọmú rí ta ló ti fọba sọ̀rọ̀ ló ń sọ yẹn a ṣe èrè ẹ̀dá
èèyàn tó ń ṣe yahoo sẹ́ẹ̀sì tí ń gba minimum wage sí €6 per hour tó lóun ṣiṣẹ́ gidi káwa sọ fún pilot olórí ibú ọmọ. ẹ rè pé ilé tán ti bí inú kí ìyá rẹ̀ mọ́ tó gírí lè lítírèètì wọ́n ti bí wéèrè ó ti lajú àlà òdì olórí kẹ́dẹ̀ oníṣùkú lórí ó tún bí àwọn ọmọ náà àwọn ọmọ rẹ̀ wọ́n burẹ́wà bí ìgbà kò sí ètò fáìn gbogbo ọmọ rẹ̀. èwo kí ló dé ṣe ẹ̀ tí sùn this woman mama I love you your number one Amira you are the voice ẹ gbé voice lọ ẹjọ ẹ nítorí Ọlọ́run ẹ gbé voice lọ àti ilẹ̀pọ̀ dé kampi ọlá Isaac tó bá yá o ìyẹn máa ń rìn kiri bí ìgbóná ni ètò wá fọ́nì ní wípé èmi máa ń dá gbogbo wọn mọ̀ tó wá tún padà kò má tà sign agreement consensus sign agreement gbogbo wa ń cruise lórí social media ni àti pé nínú ewé àwo òlọ́ta anybody lálẹ́ wò ọ̀tá wa kan tá máa mú owó lulẹ̀ níyà ìyàlágbò ó tán ó yẹ ti bẹ̀yìn ara nàìjíríà tẹ bá rí ẹṣin anywhere tó bá ti rí ẹṣin ni wọ́n jẹ́ ẹṣin tó bá ti mọ evidence pé ẹṣin wá tó náà ti wá pariwo send nǹkan sí yín ó yá wèrè ni àwọn pé èèyàn máa náà máa fìyà ara nàìjíríà ló dùn dísìpò orí bọ́lọ́pàá ṣe máa ń ọlọ́pàá ọkùnrin gan ní obìnrin lẹ́gbẹ̀ẹ́ títì ní lawless country yẹn kí wàá ní tiwa ọlọ́pàá ìyá mi nínú obìnrin tó nìkan máa ṣe líkíní wọn náà kíní lawless country ní kẹ́ni àbí kẹ́ ẹ ní kẹ́ ẹ sí Tinubu gan tó bá rí Tinubu máa da chat mi rú mọ́ gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ ìyá goroso tó rán wá ní ìsìn tó péré ẹ̀ rán mọ́ta ó nìkan ló ń gbìgẹ̀ ẹ máa da no one can say the truth but you àwọn èèyàn máa ń láìpẹ́ àwọn cases kan tẹ̀ tí wà tí wọ́n ti wọnú inbox mi ní tí mo fẹ́ ká mo sọ fún mi tí dòmí tí ò reply wọn ẹ fẹ́ ká tẹ́gùn kó fẹ́ sí yẹn tá ló wọn kéèsì ṣe ọ̀gá lọ́gàá máa jẹ́ àbọ̀mọ olórí burúkú ní ká ewé nation tó ru àgbo sórí tó mú òfò olùsì bí n wo program ẹ mo sọ fún ẹ tọ́pìkì ẹ̀gán lásán máa ń irritate mi ta ló ti dórí okó rí kí tó fi òbó tiẹ̀ kó mọ́ bá àdìjà ó tẹ́mí nì jàbó òbò mọ́ bú mi kò rẹ́ni bá rìn jàbó òbò okó ọlọ́pàá kìkì bẹ́lí tì mọ́ ọdún mi kìkì bẹ́lí tì mọ́ ọdún mi kìkì ṣé wọ́n lè géèdì báyìí ọmọ òfin kìkì bẹ́lí mọ́ ọdún mi kìkì bẹ́lí lẹ́dí mọ́ dìdí ẹ̀lí bá mi rìn dí mọ́ kìkì bẹ́lí mọ́ ọdún mi kìkì bẹ́lí. ṣé kí ló dé ó nínú ẹ sá ọmọ ewé tí ń jó ṣé ò ní olùṣe ẹ ó ọ́gìlì náà kò sẹ́ni tó fẹ́ dún ẹ náà yẹn káṣíó tó bá ti yé báyìí màjẹ́kọ́kùnrin yẹn sùn síbi ṣórí wà wá yẹ ṣéyà kíní ẹ̀kọ́ má bàa kọ́ sí ìbòtàn mọ́ ọ̀dọ́ mi kìkì bẹ́lí ó ní ṣe gàràgàrà o tó bá dẹ̀ kan àmú ìtàn yẹn wàá máa lọ kìkì wàá lọ ìtàn yẹn mọ́kìnrin wàá lọ mọ́ lè sí eré wo la zeri arúgbó sogeri ẹ̀yọ́mọ ewé ẹ̀tún ń jó sórí mọ́ ọjọ́ mi aláwọ̀ wèrè mo kó jọ iṣẹ́ kì í ṣe bọ́ nìgé ni ọlá Isaac kí ló dé kí ló fà á mà ìwé ṣe lọ lọ́nà jù mo láìkì style yìí jù nígbà mo wà tí mò ń ṣe kínní Tinubu jẹ́ nǹkan ẹ̀ ní style lórí àjọ wà ní mìtúsẹ̀ làjọ ní wá sórí ẹsẹ̀ yẹn ṣẹlẹ́sẹ̀ yìí ẹsẹ̀ ẹ̀yẹ̀ kó wà zigzag eléyà wọnú ìyá àwọn àǹtà wàá ṣe pé o sùn kìkì bẹ́lí máa lómi kìkì bẹ́lí rìndín kìkì tó wá dé kan náà ẹ kàn mú itan yín
gbogbo ẹ̀ lọ́lọ́run fi fún wa tá ní kọ́ yín bí a ṣe ní kọ́ yín. ṣé ẹni tóbìnrin bá sọ pé ó rẹ̀wọ̀n ṣé ti máa fẹ́ halẹ̀ pé mi ì fẹ́ dóko mi ò ṣe mo ti lọ látàárọ̀ màá fi ẹ̀gbẹ́ sùn báyìí bóòlù yín náà ṣe ṣèdí ẹ̀yìn ọkùnrin dẹ̀sùn tẹ̀ àmọ́ nǹkan kan wà èmi máa fi tèmi ṣe kà akóló ń dáríjì mí kí n rọrùn wọ mo ti fòbò balẹ̀ ayé jẹ́ ṣé ẹni tó bá ti ń gbé kinní yẹn bọ̀ báyìí tó bá ti ń rìnyìn níbi ìdí ẹ tún mú ìdí yẹn kẹ́ ẹ yọ síta sí ẹ̀ ń tan ni o ẹ tún yọ síta sí ṣé tí kinní yẹn bá ti wọlé báyìí ẹ kọ̀kọ́ yẹ báyìí kìkì ìbẹ́lí bàdé kan náà ẹ kàn yẹ ẹ ni pípẹ́ bá yẹ ó ti wet okó yẹn wá bọ́ síta okó yẹn wá di afọ́jú a máa wá òbò yẹn kiri bó bá ti ń bọ̀ báyìí ẹ mọ̀ yẹ ẹ ni àsìkò yẹn ní kẹ́ ìbéèrè ní tẹ́ bá fẹ́ lọ́wọ́ ọkùnrin yìí gbogbo nǹkan kọ́ la máa ta kàn mọ́lẹ̀ fún yín gbogbo nǹkan kọ́ ṣẹ́ni tí okó yẹn máa lọ báyìí ó ń wá òbò èyí ṣáà máa yẹ epo tí le bí ó ṣe mọ̀ ṣe kiri ni bí ó ṣe mọ̀ ṣe kiri ni bí èyí mi wọ ẹ kàn yẹ ni ẹ fà sínú ẹ yẹ ṣé ẹ ti ń kọ́ṣẹ́ dáadáa èèyàn mi wí òkè ẹlẹ́ ti ń kọ́ṣẹ́ so ṣẹ́ni wọn ọ̀rọ̀ ẹ kàn yẹ ni okó yẹn a máa wá ẹ kàn máa yẹ ni ẹ máa yẹ òdì yẹn tó bá dé ẹ̀kan náà ẹ wà kọjú sí ara tiwa náà máa ń kíni wa náà máa ti ṣe pèpèpèpèpè ẹ rí street ẹ màmí yọ ara nẹẹsì orí ẹ ò dá ọ láì zigi yẹ ẹ ló ń bá wéèrè di kampi ṣé rí àsìkò yẹn tẹ bá yẹ meanwhile ara ti yín náà ìdọ̀wà náà ti full but ẹ̀yin tètè relieve ara yín ẹ̀yin kàn mú ìtàn yín kẹ́ máa lọ pọ̀ báyìí bẹ́ẹ̀ ṣe ń yẹ ní kẹ́ mú ìtàn yín kẹ́ máa lọ pọ̀ báyìí kẹ́ lè fi kàn tẹ́ bá ti wá kàn kẹ́ wá yíyó sí where were you yesterday ọdún ta ló lọ meanwhile kíní ó sì ń wó bò òkè kíní ẹ̀ bí ó ṣe dún ní sì ń wó kúrò kiri àwọn òdẹ̀jẹ̀ ká ṣe kíní náà answer my question kíní yóò ràn júlẹ̀ nígbà yẹn elége style orí ẹ pé ó dà kò ti pẹ́ mo ti kọ́ yín ní mo ti kọ́ yín ní style yẹn ní bíi 10 years ago elége tó bá fẹ́ mú ọkùnrin nígbà tí kíní ẹ̀ bá ti yá kàmọ̀ṣẹ́ báyìí ni ó ń bẹ̀bẹ̀ ni o a máa ní òde ìjọ náà òjòjò owó tí mo ní kó fún mi yẹn ń kọ́ máa fún ẹ̀ náà jọ náà ẹ kàn tó yẹ kó máa mú bọ̀ bó tó ṣe fẹ́ mú bọ̀ bó tó ṣe fẹ́ wọnú báyìí ẹ kọ́kọ́ gé bí ẹ̀mejì wọ́n ti ìyọ́ kejì báyìí kẹ́kọ̀ọ́ tún fà á yọ ni ẹ fún ní fàṣẹ. ebi ò láìkè kí n máa kọ yín ní ìyálájẹ gòrò mọ́mọ́ kó rẹ̀ rìn oníṣekúṣe má kọjú mọ́ góòlù tó wálé ayé wá tà. mo ní ká tó bá di pé kí n jẹ okó ń yà mo lè mú kí n kan wò sùnsùn ibi tí n sọ kí n kan kan wọ́n màá fi yín tá àtọkùnmọ̀ màá ní nìkẹ́ni jẹ́ ń já ó ṣàmọ̀ bá mi ẹ mọ rántí mi nínú àdúrà kí n lè rọrùn wọ̀ ibi gbọ́dọ̀ bóyá lè rọrùn wọ̀ lọ. ègé ni ẹ má jẹ́ kó di ṣáájú ẹ má gbà ṣé weakness ọkùnrin ó bẹ̀rẹ̀ láti bẹ̀yìn tí kí ni wọ́n bá ti ń lo òkè tí bá ti ń lọlẹ̀ ẹ lè béèrè ẹni tí ẹ lè gbọ́bẹ̀ fún wọn pókun lọ pàyà wọ́n kọ̀ọ̀kan wọ́n kàn sọ pé jẹ́ ń dúró tán kí n tó lọ pàyà mi wọ́n máa ń lùsì brain wọn ẹ béèrè ẹni tí ilé ló wà ní bákà kàǹtẹ̀ but tó o bá mi lége ṣe má béèrè kankan tó ọkùnrin mi á fi ẹ̀ṣẹ̀ fọ́ ẹnu ẹ̀ tó bá pàdé ọmọ gáréèjì okú ẹ̀ lè kò lé ẹ̀ bá mi gbé kíní mi kí ni mo sanwó bò fún kí ni mo ṣe má lége fún ẹ rọ elége ni ṣé mo kò tó bá ti ń bọ̀ báyìí kíní yẹn ni tó bá ti ń bọ̀ báyìí ẹ kọ́kọ́ gbà síbi abẹ́kẹ́ máa ṣe báyìí kìkì bẹ́lí tí máa dómi kìkì bẹ́ pakurumọ́ kódó dáadáa mẹ́wàá wọn máa wojú ẹ̀ pakurumọ́ pa adult lesson la wà torí ẹ̀yọ́ mọ̀ sí
tí na góòdù kí ló fa òtútù burúkú tí mo ta ni ó ní okó àbí òbò ní alẹ́ yìí. ayé ọmọ yẹn máa lọ dé mi tí ìfẹ́ kú pẹ̀lú kọ́ báyìí. Tí Britney Freeman fi jó ara yín ti ń múùfù lọ́tọ̀ kò ń jó ọmọ yẹn Britney Freeman ó ní agídí ọkọ ẹ̀ gangan ló mú wá gba registration for mental illness lọ́dọ̀ wa. Abẹ́ tọ́mọlára ti ń tọ̀ sára ẹgbà wa sára yín ti ń múùfù lọ́tọ̀ ni ẹ kà sí báyìí ṣé wàá tọkùnrin yẹn bá ti ń ṣe lọ ẹ wá mú ọwọ́ yín kẹ́ fi sídìí nígbà gbígbà tí ẹ máa ṣe pakúrúmọ́ ojú dáadáa kó dáadáa pakúrú bá jẹ ká ègé ni ẹ kàn yọ ẹ má yẹ kó dé ṣáájú ẹ kàn yọ ọlá ẹsì kìkì lóde olúbùnmi ẹfta ìṣára yín múùfù ni àfìgbà tẹ ẹ bá mátà ń béèrè current affairs pé ṣé wọn sanwó school ọmọ tí mo lè pé wéèrè mu kó jọ ṣé ọmọ yọ̀dí ẹ̀ sẹ́yìn ṣẹ́rì. olùṣeyín kó olókòwò àkọ́ṣẹ́ ń bí bàbá ọkọ tó ti ta ni ó ti dó bàbá ọkọ ẹ̀ rí a ní òní kú ure láyé ò lè ní lárí tó fi kú ṣé nǹkan rí ni kí bàbá ọkọ ta ló ti dó step daughter rẹ̀ rí gbogbo irọ́ kíní ìní ṣe tẹ́ bá wá dẹ̀ kan náà wàá ṣẹṣẹ yín báyìí ṣe pé mú ẹsẹ̀ yẹn láti bí mo mú wá báyìí wíwà kíní pussycat yẹn bẹ́ẹ̀ ṣe yí ẹsẹ̀ yìí òun náà ti yẹ̀ báyìí ló wà tẹ̀lẹ̀ṣẹ̀ mọ́ tẹ́ bá ti wá ṣe báyìí tẹ́ ti mú ẹsẹ̀ yẹn tètè fún ìjẹ̀ báyìí ṣe pé tán kan ni ṣé ẹ̀ ń jọ́ tiẹ̀ dá mí ìrìn repeat ara mi o ṣé ẹ̀ ń jọ́ tiẹ̀ down are you writing the points down torí tí ẹ̀zámù bá dé tẹ́ bá fèèlì Sekinat Ọlámídé ajé I don't run go washroom yìí má ṣe pẹ̀lẹ́ tó o bá lọ dà sí ní Olúbùnmi ẹ̀fta ewu ìbéèrè láwọn ọmọ yìí lọ ẹ wo àwọn sítúdẹ̀ntì tá à ń kọ́ níṣẹ́ Olúbùnmi àti Fọláṣadé náà fẹ́ lọ gẹ̀ẹ́sì dókò all our teachings Britain all our teachings is immorality and domination ọ̀rọ̀ kọ́ lóun sọ ẹ̀ṣẹ̀ ni sins ni àwọn ọmọ ẹ̀dẹ́ máa jẹ pààrà yàrá láyé n tó ń kọ́ wọn nínú tàbí kókò kan lọ máa ṣe torí sọ́mù kò máa ṣe gbogbo no I will never do that èmi máa ń fi òbò mi ṣe tí mo dẹ̀ ṣe yìí mi fi òbò mi ṣeré tí wọ́n bá ń wò mí kójú ẹ̀ fún àwọn ọmọ ewé ni mò ń kọ́ classroom la wà ṣé tí a bá ti wá mú ṣàpè báyìí láṣẹ kọ́kọ́ ṣe tẹ́lẹ̀ méjèèjì ni ẹ fẹ́ fún lélẹ́gẹ̀ẹ́ nọ́mbà 2 ẹ wá mú ẹsẹ̀ yẹn kẹ́ ẹ̀yẹ tẹ́ bá wá yẹ kẹ́ wá gàdí yẹn báyìí ó gàdí mọ́ gírígìgà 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 ó gàdí mọ́ gírígìgà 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 ó gàdí mọ́ gírígìgà gírígìgà tó bá dẹ̀ pọ̀ náà ẹ wà máa lọ báyìí lọ́mọ pàkúrú mọ́ ilé yìí ò kò ní dàrú tí máa wà láyé etí ilé yìí ó fi dàrú ìmọ̀ fòbò mi dramatize fún yín òbò mi ní ìmọ̀ fi kọ yín pé èyí mẹ́rin mo fẹ́ lọ kó nù gúrúùpù are you enjoying the class my student tó wá dẹ̀ kan náà ẹ wà mọ́tàn lórí Facebook àti pé ká ní mo wọ ṣòkòtò ẹ wà fa sókè ẹgbẹ́ ní gbogbo ẹ̀ ó ti ṣiṣẹ́ ẹgbẹ́ ni ó dùn ju tẹ́lẹ̀yìn lọ sẹ́rí lè látẹ̀yìn ìyẹn tó bá mọ gíyé pé wàá pọ̀n sùn báyìí no wàá mú ìtàn méjèèjì wàá máa lọ àmọ́kú yẹn wàá máa fi pọ́ǹpù ẹ̀ wàá máa lò kí wàá máa fi pọ́ǹpù ẹ̀ ṣé ẹ gbádùn lẹ́sìn tèmi ẹ sọ fún àwọn ìyá yín pé wọ́n sì sanwó second term
ẹ̀yà mo wo second term mo wá sí school next time mo mọ̀ pé ẹ̀yin student mi táwọn kọ́ ará àta ló ń garun wò wájú àwọn náà wá ń kọ́ṣẹ́ tẹ́ bá ń dú ọkọ̀ yín dáadáa ẹ̀ ní di ẹlẹ́jọ́ lórí social media ẹ̀ ní máa pẹ́ àdótóṣì because àdótóṣì yẹn mi pé ọkọ rẹ̀ ò dó dáadáa ó ń dó àlè níta bẹ́ẹ̀ ni gàdí mọ́ gbàmúrégé ẹ kàn ṣe báyìí lẹ́ẹ̀kan náà ẹ wà mọ́ eré sẹ́yìn ẹ mọ́ ọmọ lòkè bẹ́ẹ̀ ṣe máa ṣe níṣẹ́ rẹ̀ èyàn ọmọ ọlọ́run èyàn ọmọ ìgbàlẹ̀ kálí ilé àṣẹ ṣé tí wọ́n dẹ̀ kan náà ẹ wà bọ́ ẹsẹ̀ yẹn sókè pátápátá ọkùnrin àní àṣàbí mi pa mí oró mi tí kò lọ nù òdodo ọkùnrin apariwo ṣáà ni. Any question ká tó kún class any question then ìwọ obìnrin tó ní boyfriend tó bá fẹ́ hìzà rẹ̀ ṣé kó lè decide láì sọkùnrin lọ́lá tó sweet ọlá Isaac ò lè ṣe ju dọ́stà ẹ̀ lọ sórí dọ́stà ẹ̀ ẹ máa rò pé tó kókó yín kéré eléyìí dùn sẹ́rù kó tó bá kéré lè dà fún ẹbí tí mo mú ojú abẹ́ mi ni mo wò gangan tí obìnrin yẹn bá lè ṣùtì abonú ẹ̀ síta pẹ̀lú kó tó kéré ṣé wàá rí kó tó kéré yẹn àwa máa fi àwa pàtàmọ́ àpàtàmọ́ bíbà tí pàkúté bá mú olóko. Any other question before we leave the classroom? Okay wọ́n ti ń fún mi ní flower pé mo ṣe àwọn èèyàn tí ń dìṣáàgì lórí ẹ̀. But masturbation is forbidden òṣì nìyẹn tánú ìrìkùn àbí yóò fẹ́ dá fún religion àbí mọ́tò fẹ́ pa religion. You tell you that is forbidden religion orí burúkú wò lẹ́yìn ṣe Muslim and Christian. Irú gan nínú Quran nínú Bible gan lesbianism wà mí gay wà mí. Lọ sọ pé mama if the dick okay ọmọ classroom kan béèrè nǹkan kan Adéfúnkẹ́ Odúpẹ́ Ọlájúwà ní mama if the dick is small ńkọ́ it won't be able to penetrate well especially from the back. Sórí irú okó tó kéré yìí sóyè tó bá ṣe báyìí pé kọkùnrin fi há okó yẹn kéré tó bá fẹ́ okó tó bá fẹ́ dókó kéré pẹ̀lẹ́ yìí orúnkún yìí wàá mú wá sókè báyìí wàá púṣì orúnkún yẹn lọ síbi ìdodo. Sórí agolóńtò mi ni agolóńtò mi mò ń fáyì tó pé inú ló yẹ kí agolóńtò mi wà ó ní ń ta sórí kì í ṣe bàtẹ́ ìdọ́mọ̀ ń gbà wọ́n. Wà kó orúnkún yẹn sórí and it's an exercise as well. Ó máa help back pain ó dẹ̀ máa ó rí correct pelvic tó bá ti slit ó máa help ẹ̀ wà mú gan yàrá yẹn mọ class ṣe sórí orúnkún ni ètò àmì dodo mi kíní ni ó ní ihò ni mò ń gbá yìí ní ìṣọ̀pọ̀ fárùn díẹ̀ o tó bá fárùn díẹ̀ a máa wọlé a máa yọ̀ ní a máa wọlé pẹ̀lú bókò yẹn ṣe kéré wọ́n ló máa wá ẹ̀pọ̀ kó tó kéré yẹn ó ò ní sùn báyìí orúnkún yẹn gbọ́dọ̀ wà lókè kò sí bí o ṣe ní òbò tó jìn tó bí mo ṣe ṣe òbò yẹn ó ti wà ń ta ìgbín méjèèjì ṣe báyìí ó ti wà ń ta so okó kékeré yẹn ó máa wọlé máa kanlẹ̀ bí kò bó ṣe ṣe yìí wọ́n lè ṣó yẹ torí ìbéèrè ló béèrè will it cause ní ìfẹ́ kẹ́ délé kẹ́ sọ fún pẹ́rẹ́ǹtì pé àkọ́ yín ní kíláàsì dáadáa màmí ìwà ìbáyé lè ṣe ọlá Isaac ṣe ti ń dìṣà yìí báwo mo ṣe yẹ bá tìṣà máa fẹjọ́ ẹ̀sùn headmistress who is flagging ṣẹlẹ̀ orúkún yẹn though it might not be convenient for you but it's an exercise to help your pelvic
especially ṣé rí ìtọ́kùnrin ṣe láìkì dọ̀gí wọ́n fi ní ṣe exercise pelvic wọn ni bí àwọn ní back pain ẹgbọ́n ṣe ń ṣe báyìí is an exercise ìwọ náà wá ṣe exercise ni ló sì pàkà pẹ̀lẹ́ ṣáláfíà lọ wà ìwọ náà wá fi wọ́n ṣe sórí bó bá ṣe báyìí is an help tọkùnrin bá ń do ẹ látẹ̀yìn ó ń help ẹ̀ ni pelvic ohun tó máa ń kọ́ sí back pain so yẹ iṣẹ́ tọkùnrin yẹn á fi dúró ṣé nǹkan pín gbà mí ọkùnrin mi tó bá tún dóyàn látẹ̀yìn àtúnfọ́ lébi ẹ̀yìn níwà yín tẹ́ ṣe bí dọ́gí kò ní fọwọ́ lẹ́yìn á sì báyìí wọ́n fọgbọ́n exercise back wọn torí wọ́n ń try láti protect spine wọn okay meanwhile ìwọ náà tó bá ti wá ṣe báyìí ṣé wá rí back pain tó bá lè ṣe style yẹn kó tó sùn wá rí pé ẹ̀yìn ò ní dùn ẹ̀ it got nothing to do with age okay I'm going 65 I can still pitch my nails up sorry bó ṣe ṣe báyìí it's a relief for your back pain meanwhile the small thing if the man put it you do like don't open your two ọlọ́ọ̀ṣà kò sí lórí TikTok olórí ìlú TikTok ibi tó bá bá lè dọ́ra wa dé make sure you don't open these two nails okay as you are tilling your back like this it's straightening your spine and you will not feel the arthritis or rheumatism on your knees and your back. Just then you lift your two legs up. Can you see my two legs? Why the thing is still intact? Any student? Any question before I go? The professor is going. Only how do you do it? What do you do? What? Where did you get the energy for? What energy? And you're so funny. We don't know what we talk about, but we always read comments. Okay. Okay. Without try to do this exercise before you sleep, especially if you have rheumatoid arthritis. Here, at the back of at the pelvic, just do like this, like someone is umbeshi. Go and go. You can see that. You know your leg at the back of your leg, especially when you have a nerve trap. Nerve trap is more painful than rheumatoid arthritis. Nerve trap can affect the gouts of your leg. It can affect your leg. Nerve trap can give you you know, some people, when you have a constriction, but it has constriction in English, now it's a nerve trap. You know what I'm trying to say? Some people always have that constriction while they are asleep. When you have that, give me borrow me epidural ko. Uri e wa onu wo se ma so bi didirin bayi na. Cramp adafin. While you are asleep, if you have a cramp, leg cramp, it's really, really painful. It's only between less than 60 seconds, less than 1 minute, but it will look like 1 hour. You need to go and see a doctor in case you are having a blood clot or a constriction. Having a muscle spasm while you are asleep can endanger you, can cause anything. That means the flow. You know, we breathe in oxygen and we breathe out
carbohydrate. No, not carbohydrate, carbohydrate, H2O and CO2. Yeah. But meanwhile, what causes the nerve trap is that when the veins in our body, and there's a clot, there's a trap, and the hair is not flowing to your leg. So when it's a cramp, leg cramp in the midnight is more painful than having it during the day. Because doing carbon dioxide, carbon dioxide, yeah, thank you. Weight will be so heavy. I used to have it years ago. If you are having constant leg cramp, you can go for magnesium in the chemist. But make sure you seek an advice from your doctor. You can take a magnesium. Carbon dioxide, I always call it carbohydrate. That is a lipid. That is a fatty. So, if you have the leg cramp, what can cause it? What cause it? If you are gaining weight, it might happen. Think about something might happen. Leg cramp. But what more we along call to ba muela to do. So it could be electrolyte deficiency, yes, but they can go for electrolyte water. Like all my children, even especially my daughter in Dubai, she always drink electrolyte. I don't know why she asked me to drink it while we were together in Tanzania. I said, what is electrolyte for? I know what electrolyte for. It can be electrolyte deficiency, yeah, but it's more painful. Epidural on your back. Epidural on your back when you are having a baby is painful, mom. I've never had one. God bless me with a nice pussy. I never have epidural. Okay, not. You don't have to have an operation. Epidural, no, I never had it. Because, before you can, sometimes if it is very complicated or it's very painful to have a child, to push a child, it all depends on your shoe size. That is why when you are going for your antenatal, they check your shoe size. You know that? It is called venous insufficiency. That is the vein. Yeah, when the vein is trapped. But it's so painful. That thing is so painful. There's something we call blood clot. As well, they call it thrombo. It's not about pronunciation. Thrombolysis. It's a clot. Thrombo is I know you are all illiterate. Voila, you are not educated. If you are suffering from thrombo, thrombolysis or thrombosis or thrombosis. Look at the thrombosis. I will call you one view. Thrombosis is very, very dangerous as well. That needs a constant massage, and you need to go and see a doctor. Thrombosis is when you have a clot. You know, some people when you ban cocoa, there's a big clot. And again, the most dangerous. You see, our head. People believe that our head controls us. No, our head controls us, but our head is not very, very important than our palm. This is all Jerry. You see, but when neurons be a Eri, man thinking, I want to get at me. Can you imagine myself? So because everybody, some people, not everybody, we do have dry heels. Where is it? We have dry heels. Make sure you always buy this thing. They are selling it. You can get it on Temu.
No, not this one. It's like a concealer. You can see. You can see. You see as it's peeling. You rub it at the back of your heel. You see, it can cause heart attack. Yes. Thrombosis. If it is dislodged or stroke. Àwọn ẹ máa ń rí, you can see the sign. Ó dẹ̀ kó máa ń wà lára àwọn tí iṣan yẹn á rọ̀ níbi ẹsẹ̀ wọn báyìí. Níbi ẹ̀yìn ẹsẹ̀ wọn báyìí. Our clot. Á tún wá run. Ó lè cause a stroke. You have to go for therapy. Yeah. Mo wá kíní tí ó yẹ kẹ́ máa lò ṣẹ̀ṣẹ̀ yẹn. It's very, very good. Then if you can't get that because you live in nature, make sure you always apply baby oil. Always rub, especially your palm. Always make sure you massage and rub it. Ibi tí ikú wà gangan ibi àtẹ́lẹsẹ̀ ni. All the wire that is connected with all the way we move, the way we do our high speed, it comes from the. That is why when you have a diabetes, you must be extra careful not to cut your leg. Not to cut your leg. Because tó bá ní diabetes, let's say, òṣùbù ní ìsìn, olégbò, oníjìnà. And when they tell you in the hospital they want to amputate your leg, you will say it's witchcraft. What is witchcraft? The witches say, well, witchcraft. No, because you are diabetics. Because it will not heal, it will rather be smelling with a foul odor. So make sure I wear compression socks. Like when I was tidying out, I saw the compression socks. The man go for no plane. To actually one the business line and one compression socks. Compression socks sometimes has its own side effect. You know that it can cause heart attack as well. Some people might not need it. It's not compulsory unless you need it. Maybe you are suffering from edema. Maybe that's why you need it. I mean, swelling of the feet, of water retention on your legs. Because sometimes, if you have a highly compressed one, it can also affect you. Anything in excess. So, maybe you are using a compression salt, maybe because you are fat or you have water retention. But instead of using the compression socks every time, make sure you elevate your legs while you are sitting down. Rest, sit down, and raise your legs on the stool so that the water will move away from your feet and circulate up. You are making me. It is always good to be taking. Yes, aspirin has a side effect. We have 2 aspirin though. One analgesic aspirin is dangerous. But there is one aspirin that you help with cardiovascular. Hey, doctor. Let me call it in Ibadan language. Iyalagbo, show love from training. So there are 2 aspirin. One aspirins are analgesic for like a paracetamol, which is not good. Alabukun is not good. I stopped. Alabukun can give you cancer, can give you gastro problem, or any aspirin. Some believe that if you are taking aspirin with gastro tablet, what's it called? Nesim. No, aspirin is not good. But there's some aspirin. Don't encourage aspirin. When you have an internal problem in your intestine, you can have palsy. Aspirin can give you palsy. You know that. Aspirin can give you a stomach cramp, like a menstrual cramp. Aspirin hits guts. So when you are using aspirin, make sure you limit it. You don't take it every time.
Don't use aspirin unless it is predicted. It's a prescription. But another aspirin is for cardiovascular. That is a blood thinner. So there are 2 aspirin. That aspirin for a blood thinner is recommended by a doctor. It's by a doctor. I don't know whether they sell it on the counter in Nigeria. I don't know. That aspirin is to thin, especially when you are suffering from fast heart rate. When your heart rate is fasting, beep, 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 they can put you on aspirin, but it's on prescription. But the other aspirin, don't try aspirin. You rather go for paracetamol. Go for paracetamol. Yeah, aspirin is a blood thinner and can cause bleeding. Yes. Exactly, Omar Alagbedi. It's a blood thinner. It can cause internal bleeding. Let me give you the symptoms if you are taking alabukun or aspirin regularly to know that your stomach is affected. Whenever you put any food, you eat any food, first of all, you'll be popping. Secondly, you become nausea. All your saliva will be watery. Your saliva will be watery, like water, plain water. You know, we have very thick saliva. Okay? Will be watery. And you can start vomiting. You need to go and see a doctor immediately. Because you might be having palsy. They have to scrape that thing off your tummy or legs. Gastrointestinal. Remember, there are some cancer that are more cancerous. There are some that you can get over with it. Anything intestine, see your doctor. They will put you through the machine. It's not scan. What they call it, the machine again. Endocrinology or something. And they will test and they will scrape it immediately. The operation only takes about a second or 2 seconds. And it doesn't hurt. Before, I used to take aspirin for a very long time. Even since I was 20s. Imagine, I just detected that it's not good when I was 60. Last year, whenever I eat any food, I feel like vomiting. I don't take alcohol now. And the saliva will be watery, plain watery. It will fill your mouth. So I went to my doctor and I was referred to St. James Hospital. And they do the endocrinology or whatever they call it. And they see that I have a palsy. Palsy is not cancerous. It's just a little mole formed by the aspirin. Aspirin do its intestine. Aspirin should be banned in Nigeria. Aspirin is very, very harsh. And if left untreated, can be cancerous. Okay? Start taking alabukun. Though, because alabukun doesn't work for me. Because I take it since I was in 20. I just love the taste. If I don't see, I think it's like a drug. If I don't see alabukun, I'll be shaking. I'll be looking inside the vein. I'll be looking for the paper. I'll be lap paper. Not why I was damaging my gastrointestinal. So since that day, and they will put you on antibiotic. Since then, if I see, sometimes I feel like taking alabukun, but I will only take a little pinch, kinkini, and I'll spit it out. I won't let it go into my intestine. But there's no way you say I have the stream of saliva or something. But I make sure I take milk. I drink some milk. Aspirin can take in if you have cardiovascular. There are 2 different aspirin. It's not the same aspirin. Go and Google it. You see, I love this conversation from this lady, Omo Alagbedi Lamba Abilambo Limi. Oh, that way you are a doctor, you are not even not a nurse. Aspirin is a blood thinner, right? But it's not the same aspirin for headache.
two types. Am I right? You can correct me. I may not be right. Analgesic for pain relief, 75 milligram. Is it the one for the blood thinner? But I just believe that two aspirins, but they bear the same name. There's one particular aspirin that is not good with somebody that are having ulcer. Aspirin can give you ulcer. You know that. So it's different from the blood thinner. Anyway, excess of everything is bad. Yes, you are right, ma. It is Asa Adafon, Pamela Jakami, Adafon. We're going to bring more of this. I might be pronouncing it in my dialect. It's called Chuebu aspirin. Monica, you know, City the Gamma Salo. I want to call with you, Bumimole, and be by you. Anyway, we need an idea. You might not know the biological name or botanic name or the way they call it or medical name, but an idea. Aspirin 300 milligram is given to people with heart attack. I'm not saying they are not. That is where I say it's good for cardiovascular, or what do you call it? That aspirin is different from the Alabuk. It's different from the aspirin you buy on counter that they sell Fensic. They are two different. I said it earlier that one is using for heart failure, cardio. Okay, the other one aspirin, but they bear the same name. But if you are having ulcer, never go near aspirin or Alabuk. Early date, don't go if you are suffering from gastro problem. St. John low dose, 81 milligram, good for heart. That's the name of a company. I don't know what they call St. John. Maybe you mean aspirin, which is good for the heart. But please, I want somebody, next time I will ask people that I'm insisting that to me, I don't know everything. I might be mistaken. There's two aspirins. One is for pain. They call it aspirin. Like, no, they don't really sell aspirin in the chemist in abroad again. If you're having pain, they sell Nurofen, Ibuprofen. But Ibuprofen, there's some Ibuprofen that have aspirin. That is if I want to buy, where's my paracetamol? Like this, I always go for this. So far then, can you believe it's not working for me? You know why? Before you buy it, you will say, don't take it more than 3 to 4 days. Yeah, but sometimes I use it as a substitute for Alabuk aspirin due to the taste. That's all. It doesn't work for me because they say it's addictive as well, but it doesn't have aspirin. It's paracetamol and codeine. The one for the heart is low dose aspirin. Are they the same aspirin? But how will they be recommending aspirin for people that already have gastro problem? Okay, yes, of course, Bukolami. Yes, of course, it is contradicted in some patients. However, stroke. Are you talking of aspirin that work the same thing like Fensic or paracetamol? Okay, for heart is aspirin, it won't add that for you. That one is a very tiny tablet. It's a very tiny tablet. Like Ibuprofen now. I want to believe that Ibuprofen has a little bit of aspirin. But always check the components when you are buying anything. Ibuprofen too is not good for someone who has ulcer. Not all Ibuprofen. Like the one they sent me from America. Let me see. Monica, the one you sent me doesn't have this Ibuprofen. But when I check the components at the back, you say it doesn't have aspirin. I don't think it has aspirin.
And then this one you sent me as well, I check. Tylenol. Is it Tylenol or what? They can buy it only in America. It's a paracetamol. You see, he bought it last year. He's got a they send me. They send to me. Then you send me multivitamin as well. I think I still have that multivitamin. I'm away. I'm not told you me. They send me Centrum as well. They send me Centrum as well for over 50. If I want, a minimum motion mama on me way. The reason what the sellers are taking. Mommy kilo chewing man ink. Shaba you said the vitamin ink. You like you out there in the post. I tell Tylenol, Shoni aspirin. Shoni I say Tylenol ni aspirin. Tylenol. Shoni American nìkan wọ́n ti ń supply. Shoni I don't think he has aspirin. Because it's good, it's a painkiller. Then when we talk, next time I come up, we talk about body pain. What is the cause of the body pain? That you call a walker in Nigeria, we call it rheumatoid arthritis. Okay? That disease is very, very common in Africa due to the hot climate. As well, it's common within the white as well, due to the cold. If they want to say, they will say, you know why I said it's common? Like one particular cancer that is very, very common within Africa. They call it myeloma. Have you heard the word myeloma? Where you suddenly be shrinking. You'll be shrinking. Your bones will be flexible. It will not be rigid. Yeah, myeloma. I will come and talk about myeloma. It's one of the cancer that is killing people in Africa. Myeloma is when people already suddenly have a deformity. We suddenly become deformed. It's a replacement of paracetamol. What is the replacement of paracetamol? Is it are you in America? I don't know, Sakinat. I don't know. But myeloma, church. I will come and give you the symptoms and how to look after you. Like I said, men have your rest of my prostate cancer doesn't kill. It is exceptional, maybe 10%. It's the only thing that will reduce your mobility. It will reduce it's a blood cancer. No, myeloma. No. Objection. Myeloma is not a blood cancer. Leukemia. I might not know the pronunciation, but you have leukemia is the blood cancer. Myeloma is a bone cancer. So myeloma is a bone cancer. Leukemia is a blood cancer. Am I right? Myeloma, is it from the blood? Oh, it's supposed to be. Okay, it developed in the bone. Aspirin is not for everyone. Make sure you take it before you get. Make sure you can take it. Yes. Thank you. Like aspirin is not for. No, it's not. It's for everybody. It's dangerous for everybody. You cannot take aspirin with the empty stomach. Whether you're aspirin or defundano. Leukemia. Leukemia is a cancer of the blood. But now they are telling me the blood in the bone. I know myeloma got something to do with the bone. Bring that topic. Breast cancer do kill as well, you know. We come out. Whatever I say there,
It's not my idea. It's just lecturing. Make sure you contact your doctor. No herbalist should diagnose. It's only in Nigeria they will say, get it, eh? Topomantin, no. No. It's wrong. It's totally wrong. Herbalists, they cannot, because you don't have a machine for history. You can't scan. You can only give them a therapy. That is why I see them on social media when they said, one PCOS, one day. Why? It's different herbs. PCOS, fibroid, they are different things. Policies, they are different things. You just have to go and check your prostrogen level. Jerry, Nigerian government have a lot of job to do, to be honest, when it comes to the health sector. If they really want to kill their citizens, they should do it by themselves, by supply machine gun and crush everybody off. All this self-medication kills everyone every day. And if you hear that somebody dies today, you will say it's the witchcraft. No, self-medication kills. And there's loads of unprofessional, unregistered hospital, private hospital in Nigeria that are killing them. Do you know, I will come and give you one topic. The private hospital do kill for what? Organ harvest. Topic for another day. You say that, they sell it. Myeloma is from the bone marrow. Yes, it's from the bone marrow. Thank you. Myeloma is from the bogo. It be bogo your bone marrow. Thank you for your correction. Myeloma is from the bone, but bone marrow. It be bogo. How depend yen kere? How depend yen kò lè dìde kò lè jẹun? Àìsàn yẹn inú Africa ló wà. Àìsàn yẹn inú Africa ló kí ló lè cause it? You get it? Leukemia ni fún blood. As far o, bó ṣe kọ́ wa o. Ọdún tí ẹni kí n ka abidi. So thank you everybody. I can see some people joined and participated, and they are still participating, and they are past particle and particulars, because we have lots of fun things to talk about here. At least with my knowledge, with my study. It's a cancer from the bone plasma cell. Yes. So blood no ne plasma. You like book is your plasma television and so I plasma blood plasma be really. Then you cannot even sell herbs in abroad without a certification. No. Do you know how many times you have called the 8th officer to me? Why did I continue to sell it? Because I'm certified. Leukemia attack white cell, bone marrow, why myeloma is of plasma cell. I was on one TikTok. TikTok about to die from cancer. They are suffering from cancer. Cancer does not discriminate, but that is why you must check yourself up. You are saying, Fatma, I always tell my friend in Nigeria about what they are taking. Yes, even I told you somebody called me from Nigeria 2 days ago when they said the majority of the medication they are selling in Nigeria are made by the Igbos. And it kills that lots of Nigeria are suffering from liver failure, kidney failure, blood failure, kidney tó ti bàjẹ́. I don't know.
I don't know how you can have a reformation. That is why it is treatable but not curable. You mean the myeloma? Myeloma, so far I don't think it kills. It will only diminish your movement. But if you are living in an advanced country, cancer might not kill you, but it might kill you in Africa due to fake drugs, fake medication. You understand? Not all the paracetamol they are selling in Nigeria are genuine. They are fake, locally made by fake Igbos. Even antibiotic. I told you one time, avoid antibiotic. That is what a lot of you are. We need a kidney replacement. You need a liver. Antibiotic is not good. Antibiotic is deadly. Of course, if you are using it for something, it will work. If you continue to use it more than 7 days, you are spoiling your body immunity. Brittany Freeman, she do every time. Maybe she just know, Mama, she's so rather a lot of very knowledgeable. You need to do more of this, please. No. I'm not a straightforward blogger. You don't tell me that I need to do more of the no. I don't do straightforward. Tomorrow I might do something silly. Okay? I'm a content creator. I'm not a medical doctor. I'm not a pharmacist. Okay? I might tomorrow now start dipping my finger inside my pussy. I do something crazy. I know I'm very knowledgeable, but I just love to act stupid. I love to act stupid, to act local. Myeloma can manage but can never cure. The lifespan is usually 10 years. I know someone that had it from Nigeria, residing in UK. I think the guy is still alive. And he got it more than 17 years. You know, God gives life sometimes. Doctor predict, but God says the best. Yeah, so, you know, apart from talking about the medical line, I teach people on how to open a website. I do the coding, HTML code on website. So I treat, not that I'm not a doctor, I can't be treating one. No. I can come tomorrow now and start dancing like Egun. That is what they call content creator. I create every content. Modele wa lọ́la ní kìtọ́ wá ní pé Jésù ọmọ Ọlọ́run kí n tún mórí lé ibẹ̀rẹ̀ grande. So that is why they call me a Sabbath. I'm not one. You see, that is why some so-called bloggers, they want to be like me, but they can never act like me because I know I'm really talented. They can never act like me. Ṣé taba fẹ́ sọ lẹ́sìn? Ṣé talent ló la fẹ́ pé blogger? Iyabo the Kasi, Iyabo, is that a blog? That's a bully. That's a total bully. I believe I don't know she's lover. Does she want to classify herself as a bully? No. Even Auto Bola, she didn't try there. See, we real about it. Because sometimes the current affairs to ban love do emu marry. Auto Bola try, but you worry about it. Into cause you pay. Ẹ̀yin ará Nigeria ẹ má sọ Auto Bola. Ó máa bá yín jà. Ó máa ń pe àìsàn ní paranoia disease. She's paranoid. Bó rí pé tún gbé télọ̀ kan wá. Wọ́n ní télọ̀ yẹ wọ́n rán sí pé kó gé aṣọ onígbèkùn. Ìyàwó just ṣé mo ti gà látẹ̀kọ́ ṣá. Ìgbọ́n nǹkan tí ẹ ti fẹ́ mọ́ sún mi bọ́ kò lè sún mi. Mélòó ni èjì mi kù tí mo ṣe ní sìgá máa bóró mi ṣòkò ṣá. Ẹni sìgá lónìí máa mọ̀ ètò máa tẹ̀lé ní airport. Ṣé mo actually Auto Bola she's fine.
but gbogbo anywhere tó bá ti lọ Nàìjíríà á ní ṣọ́wọ́n mọ̀ pé international blogger báwo ló ti jẹ́ international blogger. I keep telling you people, some people you are missing it up. Bloggers is different from speakers. Bloggers are the one who blog global news, that owns a website. That is blog news. Speaker are those that are speaking. But I will tell you I'm international blogger. Blogger doesn't have a certificate. They can only be awarded. Okay? Journalism has a certificate. To the thing graduate, but you cannot do you take a career, but you must only am done it. Ni adobatan. Kolon Ṣẹ́gun fún wa. But Bola is fine. Oman give current, but let me get meta o ti Mbappe gege pẹ̀lú Dangote refinery. But Oman give current affairs, to be honest. Oman over current. If she can concentrate on it and try to build a website, a blog, you can go on my page or I can teach you how to open it for free. They monetize websites as well. I mean, you'll be blogging celebrity news and everything like that. I'm talking I'm talking according to the scientific research, but life can be prolonged, yes. But you see, when you have a myeloma, as a Iyabo, you're the wish one you could. But you could put in your myeloma. Myeloma. That is another cancer. So you're the vegetable. But this is what I'm lamenting about. Instead of the government, because I don't know why we have Minister for Health, which they cannot control things. Even if they are not giving them a free medical service, they should be lecturing maybe once in a month on the national television to be encouraging people on how to eat safe, to be safe. Like, don't drink a contaminated water that is already polluted by mosquito or cockroach and everything. Some water are being peeled by rats, which can cause cancer in the blood. We think that is why we have so many junk money manufacturers in Nigeria. We are ekutisari a rat. Tobaton belason is another disease. It will damage your kidney. Even that spider, when it pollutes your food, you don't know, unknowingly, it can cause a damage to your system. But what I'm concentrating as the first half seller to Suffolk on social media will be encouraging Nigeria government. Self-medication is wrong. I know my mamas and babas, they are allowing body, but they need to go around. Why do we have a health visitor? Some people are dying daily, believing that it's the witchcraft that is killing them. No. Self-medication, because they cannot afford an hospital. And they will resort in taking agbo. These people, I don't know. Ẹgbẹ́ tí olórí burúkú ọmọ òṣèlógì ló bó tó pé ẹni. Ewé olóyèbó. Ewé ò pé èmi ń kọ ewé léèbó. Ewé léèbó, Yorùbá ló léèbó, ló lé ó ní agbó léèbó. Yorùbá ló làbò. We suppose what is stark illiterate. Even the pharmaceutical company, they are herbalists, but they are conventional. What are you talking about? Ewé ló léèbó. Kò sí òyìnbó nínú ewé. Yorùbá ló léèbó. Wọ̀wọ̀ gan. Full of stark illiterate. Ewé ló léèbó. Òyìnbó ló léwé. Irọ́ ní mo sọ pé mi ò mewé ní Yorùbá. Yí pé kò sí ewé tí ń gé èbó. Mo ní If at all, if you are part of my people that follows me, I can never be your friend.
I don't move with an illiterate. Staphylococcus. Upon all the eléwé tó wà lórí social media mi ò rí ẹ̀ stark illiterate wo ìyá alágbo yẹn mo gbé bà fún ìyá Ìjẹ̀bú alágbo yẹn ó rí bó yìnbó ṣe máa ń flow lẹ́nu ẹ̀ tó bá ń advertise ni mo ń ta Staphylococcus kí ni jẹ́ Staphylococcus bó ti kàgbó he just a stark illiterate he just an opportunist to resurface to have the opportunity to hold a phone. We say NAFDAC must check on you before you kill people. Finish. Just a killer. What is Agogedi determines on Nigeria? Pile. Oh, yeah, to say Jedi. What is Jedi? If you see a good doctor, if you are suffering for okay, Jedi. You need an antibiotic. Go to and see your doctor. Well, I told you antibiotic will be it's an infection in your feces. It's through your rectum. Kí ló ṣe? Bàbá lè ṣe wá dá mi sílẹ̀ òdúdú aláwọ̀ òdúdú báyìí kẹ́ kú dá mi láàfin gan ṣe bẹ̀tà àbí kẹ́ dá mi lẹ́ran kókó gbé mi lọ sí UI zoo. Like I'm a smoker now. I don't play with long cleanser. I use long cleanser, which I will tell you how to prepare if you remind me next time. You can buy it from your local supermarket. I use long cleanser a lot. It will prevent me from snoring. Heart palpitation. Because I'm a heavy smoker. You see the one? I always get this in Turkey. It will clear my chest and everything. They use antibiotic for everything. They use antibiotic for everything. No? And when they really need it, it won't work. Of course, the bacteria that are fighting against infections will be killed by antibiotic. And we still need those bacteria. They are our security guard for our body. We need bacteria. But antibiotic kills bacteria and weaken your body system. So that any àìsàn bẹ́ẹ̀ nìkan bá wúkọ́ lẹ́gbẹ̀ẹ́ wa kò. Bẹ́ẹ̀ nìkan bá sín lẹ́gbẹ̀ẹ́ wa kò. Tó máa ní kí infection kan wà bí corona ṣe wà. The coronavirus. But also, if you are sick, don't come to work because of your body immunity. And some people are still waking because they have a needing cleanser. I'm a heavy smoker. Timbalu nisi. Kini ama fi nse ni shop wa ni Turkey. To ba get it, not the bees on kola malu pine honey. Pine honey. Mo ṣẹ̀ṣẹ̀ lo oògùn kan tán ni oògùn kejì mo mú jáde. Pine honey, ginger. Okay, I'm only suggesting, I'm not prescribing. Okay. I'm only suggesting. But don't use àwọn alágbo Nigeria. No, it's against the law. Don't prescribe. Even if you need a therapy from me, I will tell you, go to your doctor. I'm not a doctor. It might require a spiritual cleansing or something. This is it. And we will come and tell you, if you be carry muffin, how to go here carry. To buy Laura pine honey. Bakamu kuwa montabolo to wood. Oh, go. Because you no go one session. No go one session. Oh, that friend to banning asthma or bronchitis.
màá kọ́ yín bá dé ilé iṣẹ́ lọ́la. I'm working tomorrow. I'll be going out as early as 10 a.m. tomorrow. I have an appointment with the prosecution officer. So when I'm at work, màá fi wítẹ̀ lè lò láti ṣe fúnra yín. Alternatively, you can use oyin gan, but must be original. Is there any original oyin in Nigeria? No. I don't believe there's original oyin in Nigeria. Imagine the epo patán ló ń fọ crayon pupa sí ẹ̀rí lórí Instagram to make it red. Long. Of course, ìlú tó mu sìgá jù American, but wọ́n tó mú tó àwọn ará Turkey. Kékeré Turkey sìgá ni. Àwọn Dubai. Àwọn ìlú òyìnbó náà try no sìgá. Nàìjíríà dẹ̀ mú para. Àwọn Nigeria, àwọn ladies in Nigeria mú sìgá gan. Then what is bad in smoking cigarette? It's my option. And let me tell you, I worked in a couple of hospitals with people with cancer, even with terminal. They don't smoke. They have never smoked. They have never smoked in their life. Ikuta yamba makuaku. Ega. Elomi o mi urulo. Inyala Texas. How are you? Only long time use of antibiotic. It's not really long time. One should avoid antibiotic. I have a headache. Buy me tetracycline. Buy me amoxicillin. You are killing yourself. Because the time you will need it, it will not work. And you'll be prone to so many infections. Because our body is guided by some bacteria that fight against any infection. But once you have been using antibiotic, it will kill them. And the door to disease is opened. So one has to be very careful. Then we will talk about vision next time. You just have to remind me if you want any guidance, like what can cause ujududu, glaucoma. This is what we do here. We learn. Abio, atigdora walini dari. You're gay. My page is a no burning page. How can you, once you are on social media, you are talking of one topic, you are a nuisance. You are a bully. Like, olórí burúkú, gbogbo àwọn tó ń ṣe justice for Mohbad, bully ni wọ́n. They can jìlá rò pé ó yá justice for Mohbad. You are just a bully. Okay? Then you have a psychological problem. You are depressed. You are really, really depressed. Your brain is not functioning again. Nagging, Mohbad. It's just for your benefit. Monetary. Good night. God bless you.